Jésù onírẹ̀lẹ̀ kò sọ̀rọ̀ bí tirẹ̀. Tó tó jàkadì wá ó ràn wá lọ́wọ́ dé òpin kò sọ̀rọ̀ bí Jésù onírẹ̀lẹ̀ kò sọ̀rọ̀ bí tirẹ̀. Bàbá mi máa dúpẹ́ lọ́wọ́ yín. Our Holy Father, we thank you Wípé a ní yín lẹ́yìn wa. that you are our supporter. Bí ẹ ń sọ fún wa lọ́nà gbogbo. Bí ẹ ní gbé wa lẹ̀. That you will never forsake Bí us. ẹ hù wá dé òpin. You will help A us. dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run. Thank you, our God. Lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. Jesus, receive our thanks in Jesus' name. Lónìí Olúwa tó bá wa sọ̀rọ̀. Speak to us today, O Lord. Ohun tẹ́ ẹ ti ń sọ náà ni. What you've been spoken. Kẹ́ tó fi ọkàn wa balẹ̀. Ká rí yín. Relax to see you. Bá a bá ti rí yín ọkàn wa balẹ̀. You we will relax. Ohunkóhun tó wù kó lè dé. Come what may. Lórúkọ Jésù Olúwa sí wa lójú. Open our eyes. Bẹ́ẹ̀ ni kó rí. So shall it be. Jésù Kristi Olúwa wa. In Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. Àǹfààní mìíràn tán tó Thank God for fún the wa. man of God for another privilege. Ọlọ́run á wà pẹ̀lú yín sá. May God will be with the man of God. Adé tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìjọ náà. Thank the Bẹ́ẹ̀ máa ń fara dà wá. that you do endure. Sẹ́ẹ̀mà. You know, Lóòótọ́ ó yẹ kí ọmọ kó dàbí bàbá. it is true that the son should be like his father. Kí ọmọ ọ̀dọ̀ kó dàbí olúwa rẹ̀. Ṣùgbọ́n sẹ́ẹ̀mà nǹkan tí bàbá fi ń jẹ́ bàbá náà wà ń bẹ̀. Ẹ ké hallelujah. So ìyẹn ló jẹ́ ká ń dúpẹ́ lọ́wọ́ yín. Àkókò tá a bá ti wà ń bí pé ẹ máa ń fara dà wá. Anytime we are here, you A máa ń sọ̀rọ̀ gbàmí à á sọ̀rọ̀ bí ọmọdé. At times we talk. Ẹ̀yin náà bá wa fi òye gbé. And you understand us. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ púpọ̀. We thank you so A dẹ̀ much. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. And we Ẹ thank ké God. hallelujah. Shout Ẹ hallelujah. ké hallelujah. Hallelujah. Gbàrà wa ní ìyànjú. What we want to use to encourage ourselves this Ẹ morning lówùúrọ̀ yìí. Òun náà ni wípé síwọ́ ìbẹ̀rù. don't panic. Síwọ́ ìbẹ̀rù. Don't panic. Fọkàn balẹ̀. Just relax. Ohun tí Olúwa ti bẹ̀rẹ̀ What the Lord has started pẹ̀lú yín. with us, Pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan yín. with us individually, Ọlọ́run ò ní fawọ́ ẹ̀ sẹ́yìn. God will never draw it Títí tó fi back máa parí ẹ̀. till He finishes. Sọ pé àmín. Say amen. Mo ní ohun tó Ọlọ́run ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. What God has started with you, Ọ̀rọ̀ rere tó ti sọ fún ọ. the good things He has told Àwọn you, ohun dáadáa tó o ti gbọ́ ìlérí ẹ̀. those good voices you've heard the promises. Lọ́nà gbogbo Ọlọ́run ò ní fa owó ẹ̀ sẹ́yìn. God will never restrain His hand Títí tó fi máa make sure pé ó wá sí ìmúṣẹ tán. till He fulfill all. Ẹ ké hallelujah. Shout hallelujah. Stop panicking. Relax. Ṣíwọ́ ìkáyà sókè. What he has started with you, Ohun tí Ọlọ́run ti he bẹ̀rẹ̀ will pẹ̀lú never rẹ̀. restrain his hand till he has accomplished all he has planned. Kò ní fa ọwọ́ rẹ̀ sẹ́yìn títí yóò fi mú gbogbo For èyí tó you. ti pinnu ṣẹ fún wa. Till he has accomplished all what is in mind. Títí tí yóò fi mú gbogbo èyí tó ti What is lọ́kàn in fún mind wa. for you, he will Ohun tí make sure Ọlọ́run ní that lọ́kàn. he perfected everything. A rí i pé òun ṣàṣepé gbogbo rẹ̀. Ẹ ké hallelujah. Shout hallelujah. Ẹ bá mi wo ìwé 28 verse 15. ibẹ̀ láti Genesis 28:15. àkójọpọ̀ ẹsẹ̀ ní amúbẹ̀. 28 verse 15 Genesis. Jacob sì jí lé ojú oorun rẹ̀. Ó sì wí pé sì kíyèsí èmi wà pẹ̀lú rẹ èmi ó sì pa ọ́ mọ́ ní ibi gbogbo tí ìwọ ń lọ èmi ó sì tún mú ọ bọ̀ wá sí ilẹ̀ yìí nítorí èmi kì yóò kọ̀ ọ́ sílẹ̀ títí èmi ó fi ṣe èyí tí mo wí fún ọ tán. Jacob sì jí lé ojú oorun rẹ̀ ó sì wí pé Olúwa ó ti tó ẹsẹ̀ ìkàndógún nìkan ni èdè tí mo fẹ́ mú jáde ń bẹ ní ọ̀rọ̀ tí Ọlọ́run sọ
The language I want to use there is pé mi ò ní kọ̀ ọ́ sílẹ̀ what the Lord that professed that I will never forsake you. tí mo fi máa mú gbogbo ọ̀rọ̀ tí mo sọ fún ẹ yìí. All the word I've spoken, gbogbo ìlérí rere mi all Ọlọ́run my good promises, títí tí mo fi máa mú gbogbo ẹ̀ṣẹ̀. till I fulfill mi them. ò ní kọ̀ ọ́ I sílẹ̀. will never forsake thee. bẹ́ẹ̀ náà ni ìwọ náà. So also you. fọkànbalẹ̀ o. Relax. inú ìrìn àjò la wà. ọ̀rọ̀ tí òwúrọ̀ yìí mo mọ̀ pé ó wà fún àwọn kan. I know this morning's message is for some lówùúrọ̀ people. yìí mi ò wá mọ̀. I don't know the person. àwọn ọmọ mẹ́wàá ló kọ orin yẹn. Like one of Nígbà kan. our songs. ẹnìkan wá tí Jésù fẹ́ sí rán lọ́wọ́. ẹnìkan wá tí Jésù fẹ́ gbéga. Ẹnìkan wá tí Jésù fẹ́ ṣe lóore lónìí. Ó lè jẹ́ ìwọ, bẹ́ẹ̀ ni ó lè jẹ́ mi. Ó lè jẹ́ ìwọ, bẹ́ẹ̀ ni ó lè jẹ́ mi. Tàbí mo mọ̀ láti rọ́dà lọ́wọ́. Olùgbàlà wa ẹni tó fẹ́ ṣe lóore lónìí. Ó lè jẹ́ ìwọ, bẹ́ẹ̀ ni ó lè jẹ́ èmi. mo gbàdúrà pé a jẹ́ ìwọ lórúkọ Jésù. My prayer is it will be you mi ò mọ today. nǹkan tó ń là kọjá. I don't know what you are passing through. ṣùgbọ́n Ọlọ́run tó fún wa ní èdè yìí ó mọ̀. But God that gave us this word, Ọlọ́run tó fún wa ní ẹsẹ̀ yìí ó mọ̀. God that gave us this verse. àmọ́ ìjàkadì tó wà níwájú tirẹ̀. We don't know the struggle you are passing ṣùgbọ́n Ọlọ́run through. mọ̀ pé ó wà nínú ìjàkadì kan. God knew you are into ó wà nínú ìdojúkọ kan. you are confronting ó fi ní ká something. wo ẹsẹ̀ yìí. That is why we are ó considering fi ní this ká wo verse. ẹsẹ̀ yìí. That is why he gave us this verse. ẹ bá mi wo ìwé Rúùtù The book of Ruth, orí ìkẹta èdè yẹn náà ló wà ń bẹ ẹsẹ̀ ìkejìdínlógún. chapter 3, verse 18. ìyá yẹ pé ìyàwó ọmọ ẹ̀ Ruth ó ní fọkànbalẹ̀ èmi náà sọ fún ọ pé kó fọkànbalẹ̀ The woman ẹsẹ̀ called ìkejìdínlógún. his in-law and said, calm down or relax. nígbà náà ni òun wí pé jókòó jẹ́ jókòó ọmọbìnrin. jẹ́ gbogbo ìwọ tó ń gbọ́ mi lówùúrọ̀ yìí kí ni Ọlọ́run sọ o. All that jókòó I jẹ́ get is fọkànbalẹ̀ relax. jókòó jẹ́ ọmọ mi. Just calm down. yes. títí ìwọ fi mọ bí ọ̀rọ̀ náà yóò ti já sí. nítorí pé ọkùnrin náà kì yóò sinmi títí yóò fi parí ọ̀ràn náà lé òní. ẹ ké hallelujah. Shout hallelujah. ẹ ké hallelujah. Shout hallelujah. Jésù ò lè kò sí mi torí ọ̀rọ̀ tiwa o. God will never rest because títí of tó fi máa make sure wípé gbogbo ọ̀rọ̀ rere tó ń sọ sí ọ. till he makes sure that gbogbo iṣẹ́ rere tó ń ti bẹ̀rẹ̀ nípasẹ̀. all the good works he has started through you. Bíbélì sọ pé lẹ́yìn ìgbà tó ti parí iṣẹ́ ìgbàlà ń bí Bible yìí. said that Ó gòkè lọ sí ọ̀run. he ascended to heaven lọ sọ́dọ̀ bàbá. to father to our father. nígbà tá a wá ń wo Bíbélì kì í ṣe pé ó lọ ń sùn bẹ́ẹ̀. Looking at the Bible, we discover he àbó lọ ń sùn bẹ́ẹ̀ he ni. didn't just go there. ó lọ dúró ń bẹ̀ torí tiwọn àti tèmi. He is there. so ó sọ fún wọn náà pé kò sí mi. Therefore, I'm telling you, come lóòótọ́ ó wà nínú ìjàkadì. though you have been you are struggling. ẹ ké hallelujah. nǹkan tó wà ń bí ni pé What we have here. níwọ̀n ìgbà tí ẹnìkan bá ti fi ayé ẹ̀ lé Jésù Kristi lọ́wọ́. Once somebody gave Tí mo dẹ̀ ti mọ̀ pé o ti ṣe. and which I know you are one of. bá a bá wá rí ẹni tí ò tí ì fi ayé ẹ̀ lé Jésù Kristi ń bí lọ́wọ́ ń bí Sure, we see anyone that àkókò is sì wà led fún to ìwọ àti èmi. give his life to Christ. We see àkókò wà fún irú ẹni yẹ. there is time for such bí a bá rí ẹni tí ò tí ì ṣe maybe we have ó somebody ti jẹ́ pé here. ó sì ń wá chọ́ọ̀chì là. He's just coming to tí church. ìlọ́jọ́ kan tó fi ayé ẹ̀ lé Jésù Kristi He has lọ́wọ́. never one day give tó fẹ́ sí Olúwa pé Olúwa. that Èmi just nìyí. call upon God that mo he ṣetán has láti ṣe ìfẹ́ rẹ. here to do that. àkókò wá àkókò lélẹ̀. This is the time. ṣé bẹ́ẹ̀ Do it. wà á dẹ̀rí mọ̀ pé Olúwa di ọwọ́ rẹ mú. You will, know, you will see. ó bá a sọ ni pé ẹnikẹ́ni Anyone tí ó bá ti ṣe bẹ́ẹ̀ tó fi ayé ẹ̀ lé Jésù Kristi lọ́wọ́. that is giving his or life to Christ. ẹ ké hallelujah. Shout hallelujah. ṣe rí mo dúpẹ́ lọ́wọ́ àwọn akọrin tó kọrin lówùúrọ̀ We yìí. thank God for àwọn the standby yẹn gbogbo nǹkan tó wà nínú mi pátápátá all I have gbogbo ẹ̀ in ló wà mind nínú orin wọn yẹ.
was revealed in ọlọ́run á bùkún á dẹ̀ bùkún àwa náà lórúkọ Jésù. God will bless them and bless us. à ń tẹ̀síwájú. We are moving forward. ẹnikẹ́ni bẹ́ẹ̀ tó fi ayé ẹ̀ lé Jésù Kristi lọ́wọ́ Any such people tí ọlọ́run di ọwọ́ ẹ̀ mú unto God, and God is holding his hand, ọlọ́run ò lè fi sílẹ̀. God will never leave him. èdè kan wá wà ń bẹ There is a language there. ìjì lè wà nínú lójú ọ̀nà o There could be storm along the journey. ìjàkadì lè wà There could be àwọn something. nǹkan wọn ni tó lè fẹ́ kó lọ́wọ́ ní tó lè fẹ́ dẹ́rù bá ó lè wà lójú ọ̀nà. There could be things that could threaten or wanted to hinder you. ẹ kí hallelujah. Like shout hallelujah. ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ ní ti Jákọ́bù yìí God knew that ó wá fún lédè yẹn lójú oorun ẹ̀ concerning Jacob. gbogbo ò ti ń lọ yìí And he told him, máa as you lọ are o. going, just move on. sọlọ́run sọ fún pé ogún ọdún ló máa lò lọ. Did God ever told him, tell him that we ọlọ́run sọ irú ọkùnrin yẹn Lábánì tó máa bá pàdé. did God reveal Bí alọ́nilọ́wọ́ bá ní. to go and me that ṣùgbọ́n ọlọ́run mọ̀ ọlọ́run mọ̀ God knows. ọlọ́run mọ̀ fún ọmọ ṣé ó sọ fún pé ó máa pa ọ̀yá ẹ̀dà. Did God tell him that he ṣùgbọ́n ọlọ́run mọ̀ will be cheated? ọlọ́run wá fún ní èdè yẹn. But God gave him that pé that mi ò ní word, fi ọ́ sílẹ̀. that I will not leave you. títí tí mo fi máa ṣe gbogbo ọ̀rọ̀ tí mo sọ àwọn ìlérí tí mo sọ yìí títí mo fi máa mú gbogbo all ẹ̀ṣẹ̀. my good ìwọ di èdè yìí mú tó o bá ti dì í mú that language. fi máa jọ́sìn lọ bó o ti ń lọ yẹ. Continue rejoice. ní ìgbà tó o bá dé àwọn ìkórìtà ẹ̀mí náà wo olùkọ́ bíbélì nìyí. You are a Bible reader. You know. ó débì kan He got to a place nínú ìwé Genesis 31 in Genesis chapter 31, ẹsẹ̀ ìkeje verse 7. ó kọjú sí àwọn ìyàwó ẹ̀. He looked at his wives. ó ní ìgbà mẹ́wàá ni bàbá yín pa ọ̀yà mi dà. Said, your father cheated me 10 times. nígbà tó dé ẹsẹ̀ ìkọkànléníogójì In verse 41. níwájú Lábánì gan àti Even àwọn tó kú before wá. Laban. And ó ní tí ìbá ìsìn ọlọ́run he said, if not for God, ọlọ́run Ábúráhámù the God of tí ìbá ìsìn ẹ̀rù Ísákì if not for the fear of òfò ní ìwọ ìbáràn mi lọ nílẹ̀ you yìí. have sent me out empty-handed. lórúkọ Jésù ò ní lọ lọ́wọ́ òfò. May you not go àwọn empty-handed. kankan lè kó dì ọ́ wọ́n lè kó tì ọ́. There are some things that may ó not dàbí ẹni wípé àbọ̀ máa lọ lọ́wọ́ òfò ni. that we seems kó máa sọ fún ọ wípé ọwọ́ òfò ló máa lọ ọwọ́ òfò ló máa lọ. ṣùgbọ́n wọ́n ní ká sọ fún ọ wípé fọkàn balẹ̀. but you are to be told that gbogbo nǹkan tí yẹn ń ṣe relax. tí Sátánì ń ṣe nípasẹ̀ yẹ. all what Satan is doing ó fẹ́ dojú ẹnì kọ̀ọ̀kan wá rú just ni. to confuse us. tójú bá dẹ̀ ti dàrú And once you are confused, a bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. then we take steps. irú ìgbésẹ̀ wo ìgbésẹ̀ àìgbàgbọ́. The step of unbelief. ẹ ké hallelujah ẹ ké hallelujah. Shout hallelujah. a ní ṣùgbọ́n kẹ́nẹ́ kan ló dájú. But one thing is sure. kẹ́nẹ́ kan ló dájú. One thing is sure. bí Ọlọ́run ò ní fi ọ sílẹ̀. God will never forsake you. àsọ pé àmín. tẹrí bàbá Ọlọ́run sọ bẹ́ẹ̀ jẹ́wọ́ bẹ́ẹ̀ pé kẹ́nẹ́ kan ni mo mọ̀ Ọlọ́run. I'm sure pé ò lè fi mí sílẹ̀. you will not leave me kẹ́nẹ́ alone. kan ni mo mọ̀ Ọlọ́run. ó ti sọ̀rọ̀ rere nípa mi. Fucking kó o ní sí aláìwá sí ìmúṣẹ. It must come to pass. bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù. It is so. Jésù Kristi Olúwa wa. In Jesus' name. ìwé Tímótì kejì Second orí ìkejì ẹsẹ̀ chapter 2. ìkejìlá àti Verse ìkẹtàlá. 12 and 13. Second Tímótì Timothy kejì 2. orí ìkejì ẹsẹ̀ ìkejìlá àti ìkẹtàlá. kí ló sọ. bí àwa bá fara dà á tó bá a bá fara dà á àwọn ò sì If we bá endure. jọba a ó ṣe kí ni wàá bá jọba. You will reign with him. tí o bá fara dà àkókò tó ń là kọjá yìí. You can endure this tí period. o fara dà á. You will endure. tí ojú ẹ̀ ò dàrú. And you are not confused. tó o jẹ́ kójú ẹ̀ lè sí ọ̀rọ̀ Ọlọ́run. Focus. tó o on what jẹ́wọ́ you ọ̀rọ̀ confess. Ọlọ́run. You confess. tó o what tẹ̀lé ìjọ. You follow the talk. kí ló ló máa jẹ́ èrè ẹ̀. What àwa will máa be bá joy? jọba. We will reign with him. ìjọba tó wà ń bẹ̀ yẹn ni wípé The ọwọ́ reign ẹ̀ á tẹ ohun gbogbo tó ń wá. It means we achieve gbogbo ohun tó lọ́run sọ fún ọ pátápátá. all what God is telling you. Ọlọ́run á ní sọ pé òun ṣe fún ọ. wà á God jọba will make nìyẹn. sure he bring them to kò tí ì tán. That tí is àwa reigning. bá ṣẹ́ ẹ òun náà yóò sì ṣẹ́ wa If we deny him, he will deny us as well. bí àwa kò bá gbàgbọ́ If we don't òun believe, dúró lé olóòótọ́ ẹ kí hallelujah. stand faithful. ẹ má jẹ́ àṣẹ o
ẹsẹ̀ kẹtàlá yẹ ó sọ pé ọlọ́run dúró ní olóòótọ́. God remain faithful. olóòótọ́ ni ọlọ́run o. God is faithful. sí àwọn ọ̀rọ̀ rẹ̀. To his word. sí ìlérí rẹ̀. To his promise. sí ìjọ ọlọ́run. To the church of God. sí ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́. For you as tó o gba Jésù Kristi gbọ́ tó o gba Bíbélì gbọ́ tó o rìnrìn rere. And you olóòótọ́ ni ó lá dúró ní olóòótọ́. said you remain faithful. ẹ ké hallelujah. Shout hallelujah. a fẹ́ wo àwọn bíi mélòó kan. We want to consider one or two examples. ẹ ké hallelujah. ẹ jẹ́ ká wo ìgbésí ayé torí àkókò wa ìgbésí ayé Rúùtù ará Móábù. Let's look at Ruth, the Moabite. ẹ ké hallelujah. Rúùtù ará Móábù. Ruth, the Moabite. For her. ṣùgbọ́n ìjàkadì wà nínú lójú ọ̀nà ẹ̀. But there are struggles along her way. ṣé ẹ rí ní kété tó ti ọkọ èdè kan tó wà bẹ́ẹ̀ orí kìíní ìwé Rúùtù yẹn. Chapter 1 of Ruth. nígbà tí Rúùtù ti sọ wípé When Ruth said, màmá woman, má rọ̀ mí láti fi ọ sílẹ̀. don't appeal to me to leave you. mo rí ẹnìkan mọ́ ìwọ ló sọ pé ò See lẹ́nìyàn. somebody with mo rí you. ẹnìkan mọ́. See somebody with you. torí màmá sọ wípé òun ò lẹ́nìyàn. The woman òun ò lọ́mọ. he has no òun ò children, lọ́kọ. no tó husband. dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ náà lórí. And she is right. ó ń sọ fún àwọn ìyàwó ọmọ ẹ̀ ó He jẹ́ was kán mọ̀ pé òun ṣe telling jẹ́. her in-laws how he was. ṣùgbọ́n Rúùtù rí kọjá ìyẹn. But Ruth can see beyond that. ó ní màmá He said, woman, bí mi ìbá so mọ́ ẹ nítorí ohun gbogbo. if I didn't mo rí follow mọ̀ you, wípé o ní Ọlọ́run. I know you have God. tún Ọlọ́run ẹni mo so mọ́. I cleave unto your God. bí kété tí Rúùtù ti so mọ́ Ọlọ́run Ísírẹ́lì. Unto the God of Israel. ni Ọlọ́run Ísírẹ́lì náà ti gbà wọlé. And God of Israel accepted gbogbo that. àwọn ètò gbogbo àwọn májẹ̀mú tí Ọlọ́run ní fún àwọn ènìyàn tirẹ̀. All the covenant, all the promises that God Ọlọ́run has náà for gbé his lọ sórí people. orí Rúùtù. And he involved her as well. ìjàkadì wá wà. There are struggles. ẹ ké hallelujah. kí ni mo sọ pé wà. There are struggles. ìjàkadì wà ẹ rí torí àkókò wa ni. ẹ ké hallelujah. Shout hallelujah. ìjàkadì wà kí ni mo sọ pé wà. There are ìjàkadì wà. bí ẹni wípé ọwọ́ Rúùtù ò ní tẹ ire láyé. as if he will not ọwọ́ ẹ̀ á tẹ ire o. his aim. bí ọdún pé ọwọ́ Rúùtù ò ní tẹ ire As láyé. if she will not succeed. bí ẹni pé ó máa lọ lọ́wọ́ òfò ni. As if she will go empty-handed. bí ẹni pé ó máa pasán nínú ayé ni. If she will just go ṣùgbọ́n ẹ̀rí bí Ọlọ́run ṣe dúró ń bá a rìn. you can see how God accompany her. orí kejì ìwé Rúùtù yẹ. In chapter 2 of the book orí of Ruth. kejì Chapter 2. ẹsẹ̀ ìkíní ẹsẹ̀ ìkẹta. ìwé Rúùtù orí kejì ẹsẹ̀ ìkíní ẹsẹ̀ ìkẹta. Ruth 2. Naomi sì ní 1 to ìbátan 3. ọkọ rẹ̀ kan ọlọ́rọ̀ púpọ̀ yes ní ìdílé Elmeleki. ẹsẹ̀ ìkẹta gan ni mo ń lọ ṣùgbọ́n ẹ máa kà á lọ báyìí. orúkọ rẹ̀ a sì máa jẹ́ Bóásì. Rúùtù ará Móábù sì wí fún Naomi pé jẹ́ kí èmi lọ sí oko nísinsìnyí kí èmi máa pèsè ọkà lẹ́yìn ẹni tí èmi ó rí oore ọ̀fẹ́ lé ojú rẹ̀. Òun sì wí pé lọ ọmọbìnrin mi. Òun sì lọ ó sì dé oko ó sì pèsè ọkà lẹ́yìn àwọn olùkórè. Ó sì wá jẹ́ pé apá oko tí ó bọ́ sí jẹ́ ti Bóásì tí í ṣe ìbátan Elmeleki. ó ti tó èdè tí mo fẹ́ lò ń bẹ̀ nìyẹn. ó lọ láì mọ ibi tí òun rè. He went without knowing jẹ́ kí n lọ pèsè ọkà àkókò ìkórè ni. he was going. jẹ́ kí n lọ sí oko. The time of harvest. ṣùgbọ́n Ọlọ́run ṣe ọ̀nà rẹ̀ ní rere. Ọlọ́run tọ́ ìṣiṣẹ́. God ó wá jẹ́ pé oko ẹni tó bọ́ sí. and the farm of the ó person, jẹ́ oko Bóásì. the farm of Boaz, àwọn ará ilé Elmeleki bàbá ọkọ ẹ̀. the family of his tó jẹ́ ènìyàn Ọlọ́run. a man of God. kí ni mo fẹ́ mú jáde ń bẹ́ yẹn. What am I trying to bring? sórí ẹ̀rí àwa tá a lórí ọ̀fẹ́. You see, those of us that Láti have bọ́ sínú privilege ìjọ ń bí to yìí. be in the church, tọ́lọ́run darí wa síbí yìí that God lórí has ọ̀fẹ́ led la our rí gbà. feet to this church is a very Ẹ ké hallelujah. privilege. àwọn kan wà There are some people, àwọn náà dìde. they rose up. à ń lọ ìjọ à ń lọ We are ìjọ. going to church. We are going to church. àpáyà ibi tán bá sí oko ẹni tán bọ́ sí àwọn oko àwọn ìgárá. They find themselves at this farm of vagabond. kí làwọn náà máa dà gbogbo ẹni tó bá ti bá wọn rìn kí làwọn náà máa dà. All ìgárá those who walk with them will remain vagabond. Ìgárá. They are vagabond.
ẹ wá rí bí ìgárá ṣe pọ̀ ní ìgboro. See how they pàápàá jùlọ ìjọ tó ń sọ àwọn ènìyàn de ìgárá. especially churches tó ń sọ àwọn ènìyàn de ọlọ́ṣà. they turn people to another thing. ẹ kí hallelujah. Shout hallelujah. ṣùgbọ́n ọlọ́run tọ́ ìṣiṣẹ́ rúùtù. God was guiding ó bọ́ sí oko ẹni bí ẹ̀ẹ́rí nínú ìgbé ayé nínú ẹ bá wo Bóásì gẹ́gẹ́ bí ènìyàn ẹ̀ẹ́rí mọ̀ wípé ènìyàn ọlọ́run ni. You discover he's a man of God. so gbogbo wa tá a ti bọ́ sí oko ibi tá a wà yìí àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run. In this farm we thank God. àbí wọ́n fi wá sí oko mùrọ̀ jẹ́ ń bì. Are they extorting us? ìbòjú ojú kòkòrò wà bí yìí wọ́n lọ wà lọ́wọ́ gbà bí yìí. Are they extorting? àwọn ìránṣẹ́ ọlọ́run làkàkà ní gbogbo ìgbà láti pín ọ̀rọ̀ ọlọ́run fún wa gbogbo nǹkan tí ọlọ́run fi fún wọn láti pín fún wa. Just to distribute the word of God. bọ́lọ́run ṣe ń gbé sínú wọn làwọn náà ń gbìyànjú kó gbé sínú wa. ayé wa lè dára ayé wa dé àdára lórúkọ Jésù. It will be well with us and it will be well with us in Jesus. ẹ wàá rí. You will now see. nínú ìsìnbá lásìkò ló yẹ. In our rising and falling. kò máa bọ́ sí lọ́lọ́run ràn lọ́wọ́. God was helping her títí tó fi dé orí kẹrin. till chapter 4. nígbà tá a tiẹ̀ wá máa parí ẹ̀. At the end. Sẹ́ẹ̀rí Móábù ìdílé tó ti forí gbèpè ni. The Moabites are cause. Ọlọ́run fa ẹ̀ ló gbé wọn gẹ́gùn. God himself. ó ní ìran wọn. said their generation. títí dé ìran kẹrin. kò ní wá àwùjọ àwọn ọmọ Ọlọ́run. enter into the assembly of people of God. ẹ kí hallelujah. Shout hallelujah. a gbọ́ ẹ̀rí kan lẹ́ẹ̀kan. We had a testimony the other day. bí ayé gbogbo wa bí ìpìlẹ̀ gbogbo wa ṣe rí níyẹn ìpìlẹ̀ kò sí ìpìlẹ̀ ẹni tó dáa. Foundations are. ṣùgbọ́n tá a bá ti rí orí ọ̀fẹ́. But when we have. bí ẹnìkan kan wá sí rí orí ọ̀fẹ́ tá a fẹ́ nu ko Jésù lẹ́nu. nítorí orí ọ̀fẹ́ Bíbélì sọ pé ó pàmò ìyá ọmọ rẹ̀. He cleaved to his mother-in-law. ó dẹ̀ ń bá rìn. And he was going with him. bí màmá yẹn ṣe sọ pé kó gbé ìgbésẹ̀ ẹni mọ̀ pé kò bó ṣe sọ pé kó ṣe. náà ló ṣe é ṣe kéne ló ṣe é ṣe. She was obedient. tó bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀. And she did that. kò sí kó má rí èrè ẹ̀. lùtù rèrè àbí kò rí èrè ẹ̀. Don't you think àwárí nínú ìwé Matthew we will see it in Matthew orí ìkíní bẹ́ẹ̀ báwo láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkarùn-ún verse 1 to 5. ẹ̀rí mọ̀ pé orúkọ ẹ̀ wọnú ìran. His name appear in the book of ìran ibi tí Jésù Kristi ti jáde ẹsẹ̀ ìkarùn-ún gan ló sọ bẹ́ẹ̀. ó ní Bóásì ti Rúùtù. Boaz of Ruth. ibẹ̀ ni Jésù Kristi ti wá. That was where Jesus came from. ẹ ké hallelujah. sórúkọ ẹlẹ́dẹ̀ ìgbàgbé láéláé. Can her name be forgotten? ẹ ké hallelujah. jẹ́ kí n mú ti ẹnìkan náà sí. Let me take another example. Joseph. Joseph. ẹ ké hallelujah. Genesis 37. ìwé Genesis orí kẹtàdínlógún. ẹsẹ̀ ìkẹfà. verse 6. Oya Genesis 37. ìwé Genesis orí kẹtàdínlógún. Joseph. lógójì ẹsẹ̀ ìkẹfà rẹ̀. ẹ gbọ́ àlá yìí tí mo lá. ẹ gbọ́ àlá òun náà rọ́ àlá. Listen to my dream. Ọlọ́run fún ní àlá pé bí mo ṣe fẹ́ ṣe ayé ẹ̀ rèé. God show him some dream. ìwọ náà ti lè lálàá. Maybe you. bó o bá lálàá o ti lè ríran bó o bá ríran. Or you. wà á ti ka Bíbélì Ọlọ́run á ti bá ọ sọ̀rọ̀ nínú Bíbélì. God has spoken to you. àbí tó o bá ka Bíbélì. Except you don't. àbí tó o bá wá sí ìjọ yìí. Ọlọ́run á ti bá ẹ sọ̀rọ̀ nípasẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀. That talk to you. mo rọ̀ yẹn gbọ́ àlá mi. I yes you. ó lọ àlá ìkíní torí àkókò wa ẹ̀yin olùkà Bíbélì nìyí ó lọ àlá ìkíní bí Ọlọ́run sọ pé òun máa ṣe ayé mi ní rere bí Ọlọ́run sọ pé òun máa gbé mi ga bí Ọlọ́run sọ wípé ìràwọ̀ mi ò ní wò bí Ọlọ́run sọ pé ògo mi máa bú jáde lójú yìí báyìí láàrin yìí báyìí pé mo máa tayọ ó lá àlá ìkíní ó rọ ẹnu bí wọn ó láàlá ìkejì ó rọ ẹnu bí wọn ẹsẹ̀ 19 to ẹsẹ̀ 20 nìkẹ́ wá kábàá ìtorí àkókò wa 19 and 20. wọ́n sì wí fún ara wọn pé. yes. wò ó alálàá ní ń bọ̀ wá nísinsìnyí ẹ wá ẹ jẹ́ kí a pa á kí a sì wọ́ ọ̀ṣọ́ sínú ọ̀kan nínú ihò wọ̀nyí àwa ó sì wí pé ẹranko búburú lè ó pa á jẹ. yes. àwa ó sì máa wò bí àlá rẹ̀ yóò ti rí. a máa wò bí àlá rẹ̀ ṣe máa ṣe kíni. we be looking at how the dream will come to pass. ẹ jẹ́ ká mú kó ṣòro ó ṣe fún àlá ẹ̀. let us
Kill pé me. àlá yóò ní wá sí ìmúṣẹ. That this dream will not come to pé ìran pass. yóò ní wá sí ìmúṣẹ. Vision will not come to pé nǹkan pass. tẹ̀sùn máa ń ṣe That nìyẹn. is the purpose of a fẹ́ Satan. dojú wa rú. He may want pé àlá yóò ní wá sí that ìmúṣẹ. our dream may not come to pass. àlá yẹ wá sí ìmúṣẹ àbí kò wá sí Did the ìmúṣẹ. dream come to pass? lọ́jọ́ kan One day. lọ́jọ́ kan Just in a day. lọ́jọ́ kan Just in one day. lọ́jọ́ In a kan day. ọba sọ wípé ọba ránṣẹ́ Sent bẹ́ẹ̀ lọ message. bá mi mú wá. Bring him in. wọn kọ ọjọ́ kan náà fa irun ẹ̀ The chef is wọn pààrọ̀ aṣọ ẹ̀ and the clothes ó kúrò nínú ẹ̀wọ̀n ó dẹ̀ wọnú ògo. come out of prison. ọjọ́ tiẹ̀ náà máa dé lórúkọ Jésù. nǹkan tó ń mọ̀ ń sọ kábàámọ̀ pé nǹkan tí Ọlọ́run ti bẹ̀rẹ̀. Just for us to know that what God has started. ìwé Genesis Genesis orí kàndógún ẹsẹ̀ ìkẹ́ni. chapter 15 verse 1. ẹnìkan náà wà ń bẹ Abrahamu yes orí kàndógún 15 verse 1. lẹ́yìn nǹkan wọ̀nyí ọ̀rọ̀ olúwa tọ̀ abraham wálé ojúran wípé má bẹ̀rù má bẹ̀rù abraham yes ìbílẹ̀ àṣà rẹ èrè ńlá rẹ gidigidi abraham sì wípé ẹ máa gbọ́ ọ̀rọ̀ Abrahamu o yes olúwa ọlọ́run kí ni ìwọ fi fún mi èmi sáà ń lọ ilé àìlọ́mọ Eliésẹ́rì ti damasku yìí sì ni ẹni tí yóò ní ilé mi abraham sì wípé wò ó èmi ni ìwọ kò fi irú ọmọ fún sì wò ó ẹrú tí a bí ní ilé mi ni yóò jẹ́ àrólé sì wò ó ọ̀rọ̀ olúwa tọ̀ ọ́ wá wípé eléyìí kì yóò ṣe àrólé rẹ bí kò sí ẹni tí yóò tinú ara rẹ jáde. ó ti tó ẹ kí hallelujah. Abraham, Ọlọ́run ti bá sọ̀rọ̀ God has spoken to him dé séjì kan up to a ó ní particular point, Olúwa and he said, God, lóòótọ́ ló ti sọ̀rọ̀ though you've spoken, ṣùgbọ́n ó dàbí ẹni pé ọ̀rọ̀ yìí ò ní ṣe kíni but it pé seems kò ní wá sí ìmúṣẹ mo ń lọ it's failing. mo ń lọ I'm going. mo ń lọ láì lọ́mọ. Going without any son. tẹ́ ẹ bá lọ wo orí kejìlá ìwé Genesis yẹ ẹsẹ̀ ìkẹrin Verse 4. nígbà tí Genesis nígbà tí Abrahamu máa jáde ní Harani By the time tó lọ sí Abraham Kénáánì. came out of Haran to Canaan, nǹkan tó wà nínú ọkàn ìdílé yìí this is what tó fi he mú has ọmọ àbúrò ẹ̀ done dání that make him to go along with one of his at the age of 75 years ìyàwó ẹ̀ 65 years ó dàbẹ̀ ní pé kò was 65, sójúmọ́ maybe 10 years wọn ò ní bí interval, mọ́mọ́. as if they won't have any ẹ jẹ́ issue. ká mú lọ́ọ̀tì dání a máa jẹ́ ọmọ wa Let Lord go along with us. ẹ kí hallelujah ọmọ àbúrò náà kókó ni ṣe bọ́ ọmọ ẹ̀ ní pé a máa jẹ́ ọmọ wa a máa sọ ọmọ fún wa It will be bí a àti their ẹ̀bí child, even if God didn't give us child. mo ò tí ì rìn jìnnà nígbà tí lọ́ọ̀tì sọ wípé mi ì Just ṣe in ọmọ short yín time, àbí kò sọ bẹ́ẹ̀ Lord proved ẹsẹ̀ ìkẹtàlá ni lọ́ọ̀tì ó gbé ojú ẹ̀ sókè in verse 13. ó wo ibi tó dára Look at there. ó mú bẹ́ẹ̀ pé ìwọ bàbá jókòó sí àṣálẹ̀ mo lọ ń tèmi o. You man, take this barren land, ẹ kí hallelujah. fertile land. orin kan ni mo ń ọmọ ẹ pé kí n mọ mi mọ I was trying to orin rehearse that song, but I was my dream will come true. mo mọ̀ wípé mi yóò ṣẹ. mo mọ̀ pé àlá mi máa sùn. àlá mi yóò ṣẹ lọ́jọ́ kan pé mo ní tìrẹ Jésù nìkan yóò pa wọ́n tìrẹ mọ́ títí dópin ayé ó dájú pé àlá mi yóò ṣẹ. àlá àtiwọ́ náà ńkọ́. What about your own dream? mo ní àlá àtiwọ́ náà ńkọ́. What about àlá yẹn máa ṣẹ. that dream will come to pass? ohun tá a ní kí n sọ lówùúrọ̀ yìí nìyẹn. That's what I'm saying. pẹ́pẹ́ ni mo kàn dúró apẹ́pẹ́pẹ́ nìyẹn. That is just the ju ọ̀rọ̀ yẹn mú o. Hold on to it. àlá yẹn máa ṣẹ. That dream, ìran yẹn máa ṣẹ. that vision, ọ̀rọ̀ yẹn máa ṣẹ. that word will come to pass. ọ̀rọ̀ yẹn náà ni ìjàkadì máa wà lórí ẹ̀. There will be struggle upon that word. Joseph ní. Joseph said, Sátánì ò fẹ́ dojú mi rú ni. Satan, you are rárá mi ò ní gbà fún ọ. I will never kí èmi allow kí that. o ṣe eléyìí kí n dẹ̀ bá àláyé For me jẹ́. to do this, to kí n ṣe eléyìí kí n dẹ̀ sẹ́ Ọlọ́run. For me to do this, rárá mi ò ní ṣe sin bẹ́ẹ̀. against God. rárá mi ò ní I won't ṣe do that. bẹ́ẹ̀. I won't do that. àláyé máa ṣẹ lọ́jọ́ This kan. dream will àláyé come máa to ṣẹ pass lọ́jọ́ one kan. day. My dream will tiẹ̀ come náà to ṣẹ pass. lọ́jọ́ kan. Your own dream will ìwọ come to náà pass. wà á ní ọjọ́ ayọ̀. You will have a day ìwọ of náà ní joy. ẹ̀rí. People will celebrate you. ẹ̀kẹ́ hallelujah. hallelujah. ẹ má gbàgbé mo sọ fún wa. Don't forget, mo ní nínú ìrìn àjò along the journey, ọ̀pọ̀lọpọ̀ ìjàkadì máa ń wà. there are so many Ìjì máa ń struggles. wà.
there are storms. ẹ kí hallelujah. kí ló máa ń fa ìjì. What are the causes of storm? ẹ kí hallelujah. hallelujah. mo ní kí ló máa ń fa What ìjì. causes storms? amen. èṣù. Satan. òun ni ọ̀tá kan ṣoṣo tá a ní. The only enemy that ẹ we kí have. hallelujah. Devil. ọ̀tá kan ṣoṣo tá a ní nìyẹn. That is the only enemy. a fẹ́ dalẹ̀ rú. He may want to a fẹ́ dalẹ̀ rú. harass all. kí ló dé fẹ́ achieve. What is his aim? Nígbà tó According to ojú ẹ̀ that dàrú. woman, when she was obìnrin dáadáa ni o. a good woman for that matter, ìyàwó Jóòbù. the wife of Job, ẹ kí hallelujah. obìnrin tó dáa ni. a very nice woman. ṣùgbọ́n ojú ẹ̀ dàrú. She was confused. ó ní kí la tún dúró ṣe bàbá. What else are we waiting for? jẹ́ ká bú ọlọ́run káwa méjèèjì kú. Let's abuse God and we both die. jẹ́ ká bú ọlọ́run káwa Let's méjèèjì abuse kú. him or curse God. àbí abímọ mẹ́wàá kú. akọ́lé ogun ara lẹ̀ ọgbọ̀n gbogbo ẹ̀dẹ́ parí lọ́jọ́ kan ṣoṣo. kí la ń dúró ṣe. We can zoom in a day. ó tí mo fi pè ní obìnrin tó dára. Why I call him? nígbà tí bàbá ti sọ wípé When the husband bàbá ẹ̀ said, dáa jù mọ́mí ẹ̀ dáa jù bẹ́ẹ̀ lọ. woman, you are better than you ṣe pé yìí ló ti rán ẹ̀yin láti jọ rìnrìn àjò yìí tẹ́ ti rán mi lọ́wọ́ títí di àkókò We've been yìí. working together along this journey. má ronú bí àwọn Don't ìkárà yẹ. think like those other women. ọlọ́run fún wa ó tún gbà á padà. God gave us. tó bá tún wú ọlọ́run lọ́la á tún He ṣe àrà. He will perform one. ẹ wà rí ẹ gbóhùn ìyá yẹ mọ kó tún wú And the ọkọ woman ẹ never kó say tún wú ọkọ ẹ anything lọ́kọ̀ sókè contrary. láti ṣe ibi àbá àtúgbọ́ mọ́. Do we hear her? lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn màmá yìí náà ló tún padà bí ọmọ mẹ́wàá. And at long run, this woman was the one Ojú ẹ̀ ò ní dàrú lórúkọ Jésù. May you not be mo ní confused. àlá ẹ á wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Your dream will come to pass. mo ní èṣù ló máa ń fa I ìrújú. said, devil always create á fa ìrújú. He will create nípasẹ̀ nǹkan tó ń là kọjá yẹn gan náà ló what you máa are fa passing ìrújú. through. nǹkan tó ń là your present condition. Ipò tá a wà lọ́wọ́lọ́wọ́ your yẹn present situation nǹkan tó yí ọ̀gá lọ́wọ́lọ́wọ́. àkókò yẹn gan. òun náà lè súnmọ́ àtọ̀wá. That is what Satan will use. ẹ kí hallelujah. Stepping stone. ìwé Genesis àti kàlẹ́ ẹ̀kan We've read it the other time. Genesis. orí ìkàndógún ẹsẹ̀ ìkẹrin yẹ ẹsẹ̀ ìkẹta sí ẹsẹ̀ ìkẹrin yẹ. Verse 3 to 4. èmi ni mo ń lọ láì lọ́mọ yìí. Going without èmi ni any mo ń lọ child. láì lọ́mọ Going yìí. without child. mo ní orí kejìlá ẹsẹ̀ ìkẹrin náà. 12, mo ní wọ́n mú lọ́ọ̀tì dání. Lord was accompanied. ẹsẹ̀ ìkẹtàlá ìwé Genesis lọ́ọ̀tì yapa. Lord, depart from them. nígbà tá a wá dé Genesis orí kẹrìndínlógún In Genesis chapter 16, ẹsẹ̀ ìkíní. verse 1. ẹ kí hallelujah. yes aya Abraham kò bímọ kò bímọ fún un ṣùgbọ́n ó lé ọmọ ọ̀dọ̀ kan obìnrin ará Egypt. bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti ṣèlérí. So God has promised bó tilẹ̀ them jẹ́ pé ọ̀rọ̀ wà lórí wọn. their award pé màá bùkún yín. that I will bless you, pé ẹ ó di púpọ̀. that will pé ẹ máa gbèrú. you will multiply. ṣùgbọ́n wọ́n ń lọ kò sọ́mọ. Yet, síbẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run wà. ojú ń dàrú. they were confused. Lọ́ọ̀tì ti ṣe bí ènìyàn. Lord has ẹni tá a rò pé ọmọ wa ó ti sọ pé òun yìí sọmọ wa. will be our child. ẹ jẹ́ ká tó dọ́gbọ́n sí i. Let's try another jẹ́ ká tó method. dọ́gbọ́n sí Let's i. use another method kásá lè ní for us ọmọ. to have an issue. Agari má wọlé o àbí kò wọlé. Agari wọlé. God came in. wọ́n bí Ismaili. Ishmael was ṣùgbọ́n ṣé Ismaili jẹ́ ọmọ fún Sarah. is Ishmael olùkàbí polisi ọmọ Sarah child ni. of Sarah or to Sarah? kò tí ẹ̀ tí ìrìn jìnnà tó. Even in a short, wọn ò tí ì bí gan nígbà tí ìyá ti ranko. the woman was still in pregnancy when he had started to misbehave. Our present condition. Ipò tá a wà lọ́wọ́lọ́wọ́. ó lè dàbí ẹni pé ojú wa lè fẹ́ dàrú. It may seem that things were in shambles. Jacob ń lọ. Jacob was going. ó tiẹ̀ dé séèjì He kan. got to a stage. ó tún kù díẹ̀ kó padà délé. wọ́n tó wá sọ fún pé ìsáwó arákùnrin ẹ̀ ń bọ̀ pẹ̀lú irinwó sójà. He was told that your brother àti Israel àwọn ohun 400 men with armor. ọkàn ẹ̀ lù pìpìpìpìpìpì. He was fearful. pèsè bíi náà ni gbogbo nǹkan tí mo tún ti ṣe fún tẹ máa tán. Is this where all have been struggling for? We ó perish. tún padà.
ó lọ bá bàbá ojú ẹ fẹ́ dàrú bàbá ní mo wà ń bẹ́ẹ̀. And the father told him, a ní kí n sọ fún ọ náà wípé ọlọ́run wà ń bẹ́ẹ̀ ọlọ́run ò yí padà o. I'm to inform you that ọlọ́run tó ṣe ìlérí. he that has promised, ọlọ́run tó ṣe ìlérí. he that has ọlọ́run tó promised, sọ̀rọ̀. he that has spoken, àfi tí bíbélì yìí bá ti ṣe ọ̀rọ̀ ọlọ́run. except if the Bible is not the word of God. àfi tí bíbélì yìí bá ti ṣe kíni. tí ì sí ọ̀rọ̀ ọlọ́run ní àlárere tí ọlọ́run fi ọ́ yóò fi ní wá sí ìmúṣẹ. ní gbogbo ètò tí ọlọ́run ní fún ọ. All the plan of ó dàbẹ̀ ni kò fẹ́ lélẹ̀ lóòótọ́. it may seem as if you are alone. ó dàbẹ̀ ni wípé nǹkan sọ wọ́n lòdì lóòótọ́. As if things were ṣùgbọ́n a ní kí n sọ fún ọ. but I'm to inform you wípé gbogbo ètò wọn ọlọ́run pátá. that all is lábẹ́ bó ti wú kó rí. in any other jẹ́ kí Sàtánì wú gbójú bẹ́ẹ̀ lọ. let Satan try his a wá best. sí ìmúṣẹ fún ọ lórúkọ It will come Jésù. to pass. ẹ ké hallelujah. Shout hallelujah. ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsí nígbà tá a bá wá ìkórìtà tá a wà yẹ o. Be careful at that ohun tí a ní what you don't have lónìí today. ìgbà tó bá dẹ̀ fi máa dọ̀la By òun láti púpọ̀ o. tomorrow it will be multiplied. Sarah ó ní ta ló lè sọ Sarah said, wípé Abraham pé Sarah yóò fi ọmú fún Sarah ọmọ will mu. breastfeed a child. Anna Anna, nínú ìwé Samuel kínní in 1 Samuel, orí kínní wàhálà wà in chapter 1, there were ṣùgbọ́n ìgbà tó fi bá di orí kejì ọmọ ti pọ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. there are children. Jábẹ́sì nínú ìwé Kíróníkù kínní Jabez, orí ìkẹrin in 1 Chronicles, ẹsẹ̀ ìkẹwàá verse ẹ̀ 10, wọ́n ní abidi olórí burúkú ọjọ́ tó bí wọ́n sọ ọmọ ìbànújẹ́ rèé. a child of sorrow. àwọn nǹkan tó ń yí ọ̀gá ó lè dàbẹ́ ni wípé báwo ni tiẹ̀ ṣe fẹ́ rí. And you may be questioning you that orí kẹwàá sọ wípé abí ọjọ́ tí abí ìyá ẹ̀jẹ̀ ń sọ ní ọmọ ìbànújẹ́. even the day he was born, he was pé wàhálà a child of sorrow. pé That ìdààmú rèé. this is ó dẹ̀ wá rí títí tó fi dàgbà. until àwọn kìnìún yẹn gba akọ́wọ́ ọ̀rìn. those things were Wọ́n bá akọ́wọ́ ọ̀rìn. they were accompanying him. Wọ́n bá akọ́wọ́ They ọ̀rìn. were his companions. ṣùgbọ́n rántí Ọlọ́run lọ́jọ́ kan You remember God bí one day, Ọlọ́run Júdà bàbá wọn. the God of Judah, Ọlọ́run his yẹn wà father, láàyè. that God is ó lọ alive. fi ẹnu kò bàbá yẹn lẹ́nu ó lọ fẹnu kò Ọlọ́run yẹn lẹ́nu. He kissed God. ó ní Olúwa Say Lord, ní ẹsẹ̀ ìkẹsàn-án in verse 9. òun ló bí ẹsẹ̀ ìkẹwàá ló bí ẹsẹ̀ ìkẹsàn-án. Verse 10. àtúbọ̀tán ẹsẹ̀ ìkẹwàá ní ẹsẹ̀ ìkẹsàn-án ó yí olórí burúkú ó wá gbàdúrà. He now prayed. Bíbélì sọ wípé nígbà tó lọ́rọ̀ máa dá sí ọ̀rọ̀ By the ẹ̀ time God will step into ó his wá sí ọlọ́lá ju gbogbo àwọn ènìyàn ẹ̀ lọ. richer than all his brethren. aláàtì ẹ̀ náà wá sí ìmúṣẹ. Your own dream will come to ẹ pass. ké hallelujah. Shout hallelujah. Uncertainty of tomorrow Ọjọ́ ọ̀la tí ò dájú, àìdájú ọjọ́ ó ọ̀la. máa ń jẹ́ kí ayé èèyàn lù pìpì. That may create panic or báwo ni mo ṣe fẹ́ fear. ṣe How báwo ni mo do ṣe I fẹ́ do ṣe it? báwo ni mo ṣe fẹ́ How ṣe do I do it? báwo ni mo ṣe fẹ́ ṣe How do I do báwo ni mo ṣe it? fẹ́ How ṣe do I do it? kò sí ààbò níhìn kò sí ààbò lọ́hùn báwo ni mo ṣe fẹ́ ṣe No protection, no gbogbo àwọn ẹgbẹ́ mi ń security kọjá here lọ and wọ́n here. kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ mi báwo ni mo ṣe My fẹ́ ṣe colleagues báwo ni are mo ṣe fẹ́ bypassing ṣe me. báwo ni mo How ṣe do fẹ́ I ṣe. do it? ẹ ké hallelujah. ṣùgbọ́n ní àkókò yẹn rántí ọ̀rọ̀ That Ọlọ́run present time, Rántí remember the ìlérí word of Ọlọ́run. God. Remember the promises of God. ẹ ké hallelujah. Shout hallelujah. mo ní èrú máa ń bà mí mo máa ń always sọ I do say this nígbà tí mo bá nàgà tí mo bá wo ọ̀la when I linger and look at future, tí mo bá wo ara mi wípé look at myself, amúkan ni mí that I'm a lame man, pé mi ò lágbára that I'm powerless, tí mo wá wo ilẹ̀ and I look tí mo down, wá wo iwájú I look up, ìrù abá mi pé báwo ni mo ṣe fẹ́ ṣe. I do afraid that àkókò yẹ ẹni téèyàn bá wá wọn ìfúnpá mi ní ìgbà yẹ á ga. if you should check my ṣùgbọ́n blood bàbá pressure tó then, dé it will èdè be kan á wá sí etí mi wípé sẹ́mi ló ní ọ̀la. a voice will whisper Ṣé ìwọ náà ló ní ọ̀la? that you ẹ kí hallelujah. tomorrow mo your ní ṣé wọ́n ló lọ́la is tomorrow in your hand. ṣé wọ́n ló ní ọ̀la Is your tomorrow in your hand? ta ló ní ọ̀la Who owns your Ọlọ́run tomorrow? ló ní ọ̀la Belongs to God. fọkàn balẹ̀ Calm down. ọjọ́ ọ̀la ẹ̀ dáa ni mo ń Your sọ. future is brighter. mo ní ọjọ́ ọ̀la ẹ̀ ṣe kíni ó dáa ìfàtí ọjọ́ ọ̀la ẹ̀ gan dáa ó máa dáa ju ọjọ́ òní. Your future will be better than today. ọlọ́run ti wọnú Jésù Because when Christ Jesus ó máa dáa sí ni. it will continue to be well with you. ẹ lọ wo rúùtù tá à ń sọ yẹ. Look at Ruth we've talked about. ọwọ́ òfo lòun àti ìyá ọkọ ẹ̀ dé Jerúsálẹ́mù. They came into Jerusalem empty-handed. ọjọ́ àkọ́kọ́ tó máa lọ sí oko. The first day she will go to the farm. wọ́n ló mú ko bí o méjì wálé.
She came home with ọjọ́ mélòó náà fẹ́ fi jẹ kó bí ohun méjì. ó tún tẹ̀síwájú nínú ìrìn àjò. she continued. ìyá ọkọ ẹ̀ tún ní kó lọ sùn sẹ́sẹ̀ bàbá. her mother-in-law. lọ sùn sẹ́sẹ̀ bàbá. ọjọ́ tó lọ fi gbogbo ọjọ́ gan ṣiṣẹ́ nínú oko. even the day he worked for the whole day he came home with 2 cups of ó wá ń tẹ̀síwájú lọ́jọ́ tó wá lọ sùn lásán. and the day he went to sleep. ó gbé kí ni a fẹ́ máa ń wọ̀ ẹ̀ lò bọ́ garawa ẹ̀kẹ́ hallelujah ó wá gbé garawa méjì wálé. she came home with bunty fufu. ẹ̀kẹ́ hallelujah ó tún dáa ju ọjọ́ àná lọ àbí kò dáa ju ọjọ́ àná. better than the first day. ó tún wá ń tẹ̀síwájú ó wá ń tẹ̀síwájú he was progressing. lọ́jọ́ gangan náà ló wá kú jẹ olórí ilé. and eventually he became the ruler of that ohun tí house. buhari gan bá máa ní tó bá máa mú bẹ́ẹ̀ rúùtù ló máa fún. even if Boaz you take out of it root will be the. ẹ̀yin bàbá tó wà bí ẹ̀yin ló máa lọ mẹ́ran nínú ọbẹ̀. tẹ́bẹ́lẹ̀ tó bá fún oúnjẹ náà ẹ máa gbà ẹ máa bá yọ̀ gbà. ẹ kí hallelujah mo dẹ̀ mọ́ pé àwọn ìyá wa dáadáa yẹn mo ní pé ewu fún yín the best náà náà máa fún yín. ẹ kí hallelujah ẹ kí hallelujah. ọjọ́ ọ̀la ó wà lọ́wọ́ ọlọ́run ṣùgbọ́n ìbẹ̀rù ọjọ́ ọ̀la mọ̀jì ó tì ọ́ o mọ̀jì ó tì ọ́ o ìbẹ̀rù ọjọ́ ọ̀la ẹ wo àwọn olóṣèlú. look at our politicians. torí ọjọ́ ọ̀la torí ọjọ́ ọ̀la torí ọjọ́ ọ̀la wọ́n á dẹ̀ máa wọgbó lọ wọ́n á máa wọgbó lọ. and they are entering into booth. àwọn yahoo torí ọ̀la ni àwọn. all these. ẹ kí hallelujah. ẹsẹ̀ bíbélì kan ó ní kíní kan ló burú jù lábẹ́ òòrùn yìí pé kọ́lọ́run kí n sọ gẹ́gẹ́ bí èdè ẹ̀ kẹ́nìkan lówó kó lọ́rọ̀ kó ní ohun gbogbo ṣùgbọ́n kó má jẹ́ ń bẹ̀ ó ló burú jù ẹ kí hallelujah. ní ìgbà agbede méjì ọjọ́ wọn báyẹn la máa ké wọn lulẹ̀. they will be cut down in their. bíbélì sọ pé ó dàbí adìyẹ bí àparò tí ń sábà lórí ẹyin tí kò yín. as a fowl. ẹ má jẹ́ ká sojú kòkòrò wọn o tó o bá ti fẹ́ sojú kòkòrò wọn ó ṣeé ṣe kó dá ètò ọlọ́run rú fún ayé ẹ. mature the plan of God for your life. ètò ọlọ́run ò ní dàrú lórí ayé ẹ á wá sí ìmúṣẹ lórúkọ Jésù. ẹ̀kẹta tó wà bẹ́ẹ̀ ni pé ká tá a bá ti rí ikú. the third one when we hear of death. ẹ ké hallelujah. we hanging there. tá a ń wo bí tá a rí ikú tá a wo bí tá a rí ikú ẹ̀rù á máa bà wá ẹ̀rù á máa bà wá á máa bà wá. be fearful. sọ Ísáù ló sọ bẹ́ẹ̀. Esau said. ó ní oore kí ni ọjọ́ ìbí yóò jẹ́ fún mi. benefit with the. èmi ni mo ń kú lọ fún ẹbí yìí. heritage be unto me. ẹ jẹ́ ká wálé ná. or birthright. ká sọ pé Ísáù ò jẹ ìpẹ̀tẹ́ lọ́jọ́ yẹn. assume. sí àkú lọ́jọ́ yẹn. he portage that day will he die. àní ká sọ pé Jákọ́bù ò fún ní àsáró jẹ lọ́jọ́ yẹn. orí ọ̀pọ̀ yẹn ló máa kú àbí. to give him the. kò lè kú. will not die. kò lè kú. tèmi nìyí oore kí ni ogún ìbí máa ṣe fún mi. with the birthright good do unto me. gba ogún ìbí. take the birthright. àwọn afun ní pléètì àsáró kan. and he was given a plate of a porridge. ojú ẹsẹ̀ báyọ̀ orí ìdúró náà ló ti jẹ́. maybe he finish it ó instantly. jẹ́ in fact kò lè yó. he may not even be satisfied. ó jẹ́ bíbélì sọ pé ó wá bá tiẹ̀ lọ. And the ó Bible mọ says ìdìbò wọn ní báyìí ní Ísáù gan-an ó gan ogún ìbí. and he despised. báyìí ló ta ogún ìbí ẹ̀. sold his birthright. kí ni mò ń sọ. what am I trying to bring out here. mọ́ọ̀rì sẹ́kù wà lójú ọ̀nà ẹ̀. is there kí ló wà lójú ọ̀nà tiẹ̀. Jésù Kristi ti gbé ikú kúrò. Jesus has taken away death from our way. ó ti gbé ikú kúrò. ẹni tí ó gbà wá tí ó ti gbà wá ó ti gbà wá lọ́wọ́ ikú ó gbà wá lọ́wọ́ ikú ó gbà wá lọ́wọ́ from òkú. darkness. iye ni ká máa rí o. bíbélì sọ pé ẹ jẹ́ ká máa wo Jésù Kristi. olùpọ̀lẹ̀sẹ̀ àti aláṣẹ̀dẹ̀ ìgbàgbọ́. ẹ kí hallelujah. ẹ gbà mí mo ṣe rí oṣù mọ́ nǹkan tí mo fẹ́ sọ ni wípé. what I'm trying to bring out here is. má gbé nǹkan tó dáa yìí sọnù. don't cast away this good thing. wọ́n lo èdè kan nínú bíbélì. a Bible language. kí orúkọ wọn pe ṣe Jésù mú ni àbí wọ́n ló gbé ohun rere sọnù.
ó gbé orin sọnù wọ́n ní ọ̀tá máa ṣe kẹ́ni. That he cast away good ọjọ́ things tó and gbé enemy sọnù will yẹn kò pursue. mọ́. The day he cast it away, he may not feel it that day. ó rí kó ń gbélé sílẹ̀ kó ń gbélé tó dáa Maybe ní. for him to drop this and take Èṣù. another one. Satan. ẹ kí hallelujah ẹnìkan ní ẹni tó bá máa bẹ́sù jẹun ìpín ẹ̀ agún. Somebody was saying anyone that will eat bó with ti wù kí pa ènìyàn kù tó sọ lè bá èsù jẹun kó wọ́n ní èsù. can you eat with Satan and cheat him? ẹ kí hallelujah. má gbé ogún ìbílẹ̀. Don't. àwọn ìlérí ọlọ́run ètò ọlọ́run fún ayé ẹ má jẹ́ kó torí ohunkóhun For anything. ohunkóhun For má gbé anything. ilẹ̀ o. Don't give it all. tó bá ti gbé ilẹ̀ As long as you don't give it Lọ́jọ́ kan. all, one day wà á wọnú ògo. you just enter into it. amen. Amen. jẹ́ kí n kó òun bẹ́yẹ àwọn ewu tó so mọ́ pé kẹ́rù máa bàyàn. Danger associated with fear. ẹ kí hallelujah. Panic. àwọn ewu tó so mọ́ pé kẹ́rù máa bàyàn. Danger associated. wéébérú oríkèjì ẹsẹ̀ tí gbogbo wa mọ̀ ní ẹsẹ̀ ẹ̀kádógún ó ní àwọn kan tó torí ìbẹ̀rù wà ní abẹ́ ìdè ní ọjọ́ ayé wọn gbogbo tó o bá ti ń bẹ̀rù ẹnìyà wà nínú ìdè. When you are fearful, you put yourself into ìdè tó dé ìyájú tó máa wà ní wípé á kúrò nínú ètò ọlọ́run pátápátá. first bandage you can put yourself into is for á rí ọkọ̀ ìgbàgbọ́ ẹ̀ á rí ọkọ̀ ìgbàgbọ́ ẹ̀. pursuit of your faith. àyànmọ́ tí ọlọ́run ní fún. The destiny of God Ètò for him, Ọlọ́run the fún. plan of God for him. á fúnra ẹ̀ báyìí wá ilẹ̀ á dẹ̀ da iyẹ̀pẹ̀ bò. He will dig the soil and bury such thing. That's destiny. àkókò wa ti lọ ìtàn ọmọ nínú kó náà ẹ̀yìn náà mọ̀. I would have talked about the prodigal báwo ni son. ọmọ yẹn ìbá ti máa gbádùn nílé tó. How would the boy? How would lọ́jọ́ kan he báyìí náà ló kàn wò enjoying it? pé bàbá ẹ̀ kí ló ń ṣe ránwùrán wo ló ń And ṣe he just yìí. think one day. bàbá what ẹ̀ is all ó this pattern nonsense? of business ló mọ̀. tọwọ́ mi bá tẹ ìlàjì nǹkan tí bàbá ẹ̀ ní. If I should have half of this. tí mo bá ṣe business lọ́nà ìgbàlódé lọ́nà ayé òde If I òní. use the modern method. nígbà tá a bá fi máa rí oṣù méjì In 2 months, màá ti ju bàbá ẹ̀ I lọ. must have been greater than my father. ọjọ́ kan pẹ̀lú pé ó rúra ọjọ́ kan náà ló kúrò nínú ètò ọlọ́run. And one day he just departed. bó ṣe lọ yẹ As he went out, ó dẹ̀ wọnú òkùnkùn lọ And he ó entered wọnú into agbo ìgárá lọ he entered into bó ṣe ń lọ yẹ bẹ́ẹ̀ ló ń ṣìnà lọ bẹ́ẹ̀ ló ń ṣìnà lọ. and he má continued ṣìnà o going astray. kí ni mo sọ Don't má go ṣìnà astray. má ṣìnà Don't go astray. rúùtù Bóásì Boaz. nínú ìwé rúùtù orí kejì yà lẹ́ẹ̀ka ó lu èdè kan He used a particular language there fún rúùtù for Ruth. ó ní sí orí ojú ibi oko tó ti wá yìí He said, ó ní this jẹ́ farm, kójú ẹ̀ da sàṣàṣì jọ má lọ sí pẹ́ o má lọ sí pé ọkà ní oko ibòmíràn don't go to any other farm. ibi ni kò máa wá lójoojúmọ́ Come o here. torí pé ibi láti ṣètò fún ọ See, that is where your plan is. inú ọlọ́run ni ètò òṣèré wà It is in the plan of God. inú ọlọ́run ni ètò àlùyọ ẹ wà. Our success is in God. pé kàkà máa jẹ́wọ́ lásán ká máa sì jẹ́wọ́ lásán ìgbà mélòó la fẹ́ sì jẹ́wọ́ dà àìjẹ́wọ́ yẹn náà ló máa ṣe tówó ẹ̀ fi máa tẹ gbogbo That tó is what you ní. do, and you will achieve all what you need. àwọn ewu tó so mọ́ Danger associated with Mo ti sọ soul, lẹ́ẹ̀kan. fearfulness. ojú á dàrú There may be confusion. tí o bá ti gba èrù láàyè kí When ni you mo sọ pé máa allow ṣẹlẹ̀ Satan, ojú á when you allow fearfulness, ojú á there dàrú will be confusion. tójú bá ti wá dàrú Once you are wà wá confused, máa gbé ìgbésẹ̀. then you take a step. ẹ rí Genesis orí kẹyẹ rìndínlógún tá a kà lẹ́ẹ̀kan In yẹn Genesis 16, where we read, Sarah wá bẹ̀rẹ̀ sí ní ṣètò torójú ẹ̀ dàrú Sarah mi was rò pé trying to àlá tí a lá plan for yẹ another mi thing. rò pé ìran yìí I don't mi think rò this pé ọ̀rọ̀ this tí bàbá really- sọ yìí mi rò this kó lè wá sí spoken ìmúṣẹ word, mọ́ jẹ́ ká I don't ṣètò think it fún can ara come to wa pass- to tójú bá ti dàrú wà á máa ṣètò fúnra The ẹ̀ moment you are confused, then you'll be looking wà á for máa a ṣètò way fúnra out. You'll be ẹ̀ looking for ó a way bẹ̀rẹ̀ sí ní out. ṣètò fúnra She ẹ̀ started ètò tó doing bẹ̀rẹ̀ sí that fúnra ẹ̀ ó way. fi bẹ̀rẹ̀. ok ẹ̀yin ọmọ Ọlọ́run ká sọ wípé kò sí Ágárí òwònú ayé Ábúráhámù Assume Hagar was not in the Ismaili life ò of ní wáyé. won't. ẹ wá jẹ́ ká Isaac wo come ayé back. lónìí Look ká at wá the sọ pé world kò sí today. gbogbo àwọn oníjàgídíjàgan yìí Assume báwo that- ni ìbá ṣe that rọ ìrere lọ́rùn tó nobody- àbí kí ló jẹ́ kí ìrere lè báyẹn. What do you think caused all these hardship and other things? wọ́n ti dé o Gospel wọ́n ti dé o difficult. wọ́n ti dé o
ṣe báwọn náà ni. All these extremists. Ìgbésẹ̀ kékeré ọjọ́ sí. Just a little Ìgbésẹ̀ kékeré ọjọ́ sí jẹ́ ká ṣètò fúnra wa. Let's look for a better way. Kí ni mò ń sọ? Other way rather. Ìnọ́dà wípé o fẹ́ ṣètò fúnra ẹ̀. Just in outside another the will of another God. way. Outside the plan of God. Ní ẹ̀yìn Wàá bẹ̀rẹ̀ sí Ọlọ́run. dà nǹkan rú ni. You begin. Ayé ò ní dàrú lórúkọ shatter Jésù. everything. May you not be Èkejì. shattered. But Ọkọ̀ ìgbàgbọ́ ẹ á bẹ̀rẹ̀ sí ní rì. you sing the sheep of faith. Wàá wá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ You take steps tó máa lòdì sí Ọlọ́run. contrary to the plan of God for your life. Nínú ìwé Genesis orí kọkàndínlógún 19. In Genesis chapter 19, Ọlọ́run sọ fún Lọ́ọ̀tì God told Noah nípasẹ̀ àwọn áńgẹ́lì. through angels, Torí pé o ti rí orí ọ̀fẹ́ lójú you mi. receive grace from me. Ó yá Bíbélì sọ pé àwọn áńgẹ́lì di ọwọ́ ẹ̀ mú. Bó tilẹ̀ jẹ́ pé ó ń lọ́ra wọn di ọwọ́ ẹ̀ mú. Angel hold Wọ́n fà á jáde kúrò nínú draw ewu. him out of that danger. Wọ́n wá sọ fún pé ó yá máa sá lọ sórí òkè báyìí. Ìgbà tó bá tó dórí òkè yẹn la tó máa ṣe nǹkan. Until you get to that mountain before we can act. Ìyàwó ẹ̀ ò lè bá rìn jìnnà. The wife could not move and look down and Òun become náà wo ẹ̀rú dé. and Bíbélì sọ wípé ó dá àwọn áńgẹ́lì lóhùn and he wípé replied those mi ò angels, ní lè sá lọ sórí òkè. I won't be able to run Torí to tí that mo bá sá lọ mountain. sórí If òkè, I should go màá kú there, bẹ́ẹ̀. I will die there. Ọlọ́run tó ní kó sá lọ sórí òkè ó fi ikú pamọ́ sórí òkè. God has said you should run to that Mo ní kọ́lọ́run yẹn fi ikú mountain. pamọ́ sórí òkè dé. Did God Ó ní create kó o bá lọ death síbi for him tọ́lọ́run ní kó o lọ Ọlọ́run á kú. that if he should go to Tí where mo God bá said he dúró would die, nínú ètò Ọlọ́run, if I should remain ayé mi á nílẹ̀. my life will remain the same. tó bá fẹ́ mari jẹ́kú jẹ́nu ètò Ọlọ́run wá wò ó. Àwọn kan sọ bọ́ọ̀ náà ní ìjẹ́ lò ó. Some people said this. Wọ́n ní àwọn bọ́ì àwa ò tí ì dénú ìjọ yìí ń gbà yẹn ṣùgbọ́n a gbọ́. That we are yet Wọ́n ní to àwọn be ọkùnrin tó wà nínú ìjọ yìí. Wọ́n ní àwọn ọkùnrin yìí ò ṣe sùn. that the men in the church, they were not. Pé wọ́n ní wọn ò ní sùn. That is, they don't have what it takes to be a Bọ̀dálájọ́ husband. tí mo máa gbọ́ ayé yìí sóò ni mo máa fẹ́ báyìí. This brother that knows, No, máa fẹ́ báyìí. is it the one I will marry? Wọ́n ń forí légbó And eventually they ran láti away ṣètò fún ara wọn. to make a plan for themselves. Gbogbo àwọn tó forí légbó yẹn wá bọ̀ All lónìí. such people, look at them today. Ẹ kí hallelujah. Tí wọ́n forí légbó torí àwọn bọ̀dá ò ṣe su níbí. They ran away Àwọn bọ̀dá ọjọ́ because tí ò ṣe su those brothers, wọ́n ti wá ṣe su lónìí. but now God has started. Tí wọn ò ní su lọ́jọ́ sí wọ́n ti wá ní su They lónìí. don't have what it Iṣu wọ́n ti di takes. iyán. Now, even the yam from yam. Ó ti di iyán ńlá lónìí. Wọ́n wá ń wò ó àwọn máa wò ó nígbà tó pa àwọn bọ̀dá tí ò ní su ń gbà yẹ. Those brothers that were Wọ́n máa not wò reached wọ́n there. ká kí n dẹ̀ mọ̀ kí n dẹ̀ mọ̀. And Wọ́n bètò it's Ọlọ́run not jẹ́ fún ayé ẹ̀ because- ni mò ń sọ. Ẹ kí hallelujah. Come and regret. Ẹ kí Don't hallelujah. thwart the plan of Mọ̀ rí God. ọkọ̀ ìgbàgbọ́ ẹ. Don't sing. Lọ́ọ̀tì ní Sheep of jẹ́ kí n faith. sá lọ sí pẹ̀tẹ́lẹ̀. Lord said, Against the let me go will to of that God. land. Against the will of God for Sí ìfẹ́ him. Ọlọ́run fún ayé rẹ̀. Tọ́ permissive will of God. Tó bá Ọlọ́run náà níbẹ̀ ló ń fàyè lọ rẹ̀ gbà. máa lọ bẹ̀. If you said you are Ó going bẹ́ẹ̀ that wọ bẹ̀ lọ way, ibẹ̀ láyé ẹ̀ ti bàjẹ́ ayé tiẹ̀ ò and ní leave them bàjẹ́. here and Ẹ there. ké hallelujah. Hallelujah. Ẹ ké Shout hallelujah. hallelujah. Mo ní it will prevent you from receiving all what God has in store for you. Á dè wá lọ́nà láti lè gba òyìn tó pọ̀ jù nínú tí Ọlọ́run ní fún tí wa. Ọlọ́run gbogbo ẹ̀ ló yẹ kó gbà lẹ́kùnrẹ́rẹ́. Supposed to receive them all. Àbílàjì ni wọ́n fẹ́ gbà. Or you want to take half of it. Àbọ̀ ẹ̀ ló fẹ́ gbà. You need Gbogbo half ohun from tí Ọlọ́run God. ní fún ọ nínú Jésù. God have for you in Christ. Gbogbo ohun tí Jésù Kristi gbà fún wa. All what Jesus Ó ní ajé àjùmọ̀jogún pẹ̀lú Kristi. We are Àjùmọ̀jogún pẹ̀lú Kristi. We are co-here. with Bíbélì him. sọ pé Jésù Kristi jogún orúkọ. Bible told us Àwa náà jogún orúkọ. we inherited name as well with him. Àwa náà jogún We orúkọ. inherited name with Bíbélì him. sọ fún wa nínú ìwé Àìsáyà orí In Isaiah chapter 64 verse 16 verse 17. Chapter 64. Ó ní ogún tá a jẹ yìí. This inheritance. Ó ní èyí ni ogún àwọn ìránṣẹ́ Ọlọ́run. This is the inheritance of the Látọ̀dọ̀ people Jésù of Kristi God. ní òdodo wá ti wá. Our righteousness Gbogbo comes ogún from tá a jẹ mo ní Christ. sẹ́làjì ẹ̀ ló fẹ́ gbà. I'm asking you if you want to take Ìwé part. Sámúẹ́lì kìíní orí kẹ. Sámúẹ́lì kìíní. 1 Samuel. Ẹ kí hallelujah. Shout hallelujah. Orí kẹwàá Chapter 10. ẹsẹ̀ ìkẹjọ. Verse 8.
orí kẹwàá ẹsẹ̀ ìkẹjọ nítorí àkókò wa ọlọ́run ní kò lọ síwájú báyẹn God said, go. lọ dúró dè mí ní Gígálì Go and wait for títí tí me. mo fi máa dé Till I ó come. dẹ̀ lọ dúró He went there and nígbà tó went dé there. orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹjọ In chapter 13 verse 8. yẹ ẹsẹ̀ ká yẹ orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹjọ ìwé Sámúẹ́lì kínní 1 Samuel 13. yes ó sì dúró ní ijọ́ méje. yes ó Samuel Sọ́ọ̀lù náà lọ bí Samuel ṣe ní kó Saul lọ went there as commanded. Sọ́ọ̀lù dẹ̀ Samuel ti ní kó dúró ní ọjọ́ méje Commanded to tó bá ti di ọjọ́ keje máa dé 7 days. On the 7th day I will be. Sọ́ọ̀lù lọ ó dúró di ọjọ́ méje He yes went Bí there. àkókò tí Samuel dá fún un. yes ẹ̀ka Ṣùgbọ́n Samuel kò wá sí Gilgali, àwọn ènìyàn sì túká kúrò lé ọ̀dọ̀ rẹ̀. Sọ́ọ̀lù sì wí pé, mú ẹbọ sísun àti ẹbọ ìrẹ́pọ̀ fún mi wá. Ó sì rú ó ti tó torí àkókò wa ẹ kí hallelujah lọ kà á torí bẹ́ẹ̀ la ṣe kọ sílẹ̀ Go and read it. ẹ kí hallelujah Purpose of document. Sọ́ọ̀lù òun ló sọ bẹ́ẹ̀ ó ní mo ti ara mi ṣe lòdì And he said, I push myself. mo ti ara ẹ Will o of God. mo ti ara ẹ o Don't push. ó ti ara ẹ. He pushed himself. nígbà tí Samuel dé And when Samuel came, ó lè wò lè eventually, ṣe yìí ó dẹ̀ hùwà òpònú. you behave foolishly. ó ní ọjọ́ kan ṣoṣo òun náà ni o ọjọ́ keje yẹn náà ni o ó ní lónìí làbá fi ìdí ìjọba rẹ múlẹ̀. Today, your kingdom would have been established. ṣùgbọ́n torí olé ilé tó ṣe yìí Because of what ó you là done. fa ìjọba yẹya lọ́wọ́ ẹ̀. And the kingdom àwa fi is fún from you. aládùúgbò ẹ̀ tó sàn jù ọ lọ. Taken away from you, given to a better person. ìrètí ẹ ò ní di tẹlòmíràn o. May your own goodness not farabalẹ̀ that one. arabalẹ̀ ni o. mo ń lọ ọjọ́ ń lọ The time Sọ́ọ̀lù is ní over. ọjọ́ ń lọ Saul said, ọjọ́ ń "The lọ time mo is fẹ́ over." lélẹ̀ ọjọ́ ń lọ See, Sábẹ́ẹ̀tì tó lóun máa dé ọjọ́ keje ló lóun máa dé He said, "You ọjọ́ come keje ń 7 lọ kò days. tí ì The dé. 7th day is going. And so the death of the- ọtí bọ́ sọ́jọ́ kẹjọ ṣé bọ́jọ́ keje òun náà ló sì wà kò tí ọjọ́ keje ò tí ì lọ. In that same 7th day, kó dẹ̀ ṣe rú ẹbọ yẹn tán And eléyìí tí ò yẹ kó rú immediately he finished orí ọba ní kì í ṣe àlùfáà which he has no right to do. kò yẹ kó rú He's a king. bó ṣe rú tán báyìí gẹ́lẹ́. The moment he finished the sacrifice, Samuel dé and Samuel came. ọjọ́ yẹn ló yẹ kó fìdí ìjọba ẹ̀ múlẹ̀ That day, his kingdom kí would have jẹ́ pé established. ìjọba ẹ̀ ló máa That tẹ̀síwájú is, he would ọjọ́ have yẹn a náà fa ìjọba ẹ̀ ya longer reigning. And that day, ìjọba ò ní bọ́ kó lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù ẹ ké hallelujah. It may even hinder you from eternity. ó lè dè wá lọ́nà ayérayé o. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Let's Kí ni mo ní ká ṣe? be careful. Ṣọ́ra ẹ jẹ́ kí n parí ẹ̀. Nígbà tá a bá wà nínú ìjàkadì When we are tó wà nínú ipò tó wà yẹ. when in that present condition, Àwọn nǹkan tó dàbẹ̀ ni pé òun yí lọ́tún tó yí ló sì yẹ. things you are struggling Kí with, ló yẹ ká ṣe mo pè ní ABC. what Ká must fi we parí do? ẹ̀. ABC. A. Maybe 1, 2, 3. Acknowledge that God has started a great thing with you. Jẹ́ kó yí ọ pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ òun ńlá pẹ̀lú rẹ. Tí Ọlọ́run ti bẹ̀rẹ̀ àbí kò tí ì bẹ̀rẹ̀? Has God started? Ó ti bẹ̀rẹ̀ ó He has bẹ̀rẹ̀ started. ní ìran Jésù Kristi. He has started by sending Ó wà Christ lọ́kọ́ tó unto ṣe us. nìyẹn. That was Bíbélì sọ wípé nígbà tí ó wò ó pé kò sí ẹni tí ó wá ìgbàlà kò sí ẹni tí ò yé when he iṣẹ́ discovered no ìgbàlà one yìí kò looking sẹ́ni for tó lè faith, ṣe. no one could understand, no one could do it. Olúwa sọ wípé apá mi èmi Ọlọ́run fúnra mi ó mú ìgbàlà wá. Has brought salvation. Torí pé Ọlọ́run fẹ́ràn rẹ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi rán Jésù Kristi. God Ó ti loved bẹ̀rẹ̀ you so pẹ̀lú ẹ. much. That is Acknowledge why that. he sent Jesus. Ní ìmọ̀ rírì yẹ wípé bàbá ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi. We should acknowledge that Owó God bẹ́ẹ̀ ti started bẹ̀rẹ̀ with yẹ us. á parí ẹ̀ lórúkọ And what he Jésù. has started, he must accomplish it. Ẹ kí hallelujah. Wàhálà tó bá ní wàhálà bí Olúwa ó ti bẹ̀rẹ̀. Olúwa ti bẹ̀rẹ̀. God Tó ti bẹ̀rẹ̀ yẹ á ṣàṣeyọrí That thing he ẹ̀. has started, Ẹ kí hallelujah. Ẹ kí hallelujah. hallelujah. Abala kejì. Believe in atoning power of Jesus' blood. Agbàgbọ́ nínú ìfòróróyàn ẹ̀jẹ̀ Jésù. Ìfòróróyàn ẹ̀jẹ̀ Jésù. Ètùtù tí ẹ̀jẹ̀ Kristi ṣe. The atonement Ètùtù which tí ẹ̀jẹ̀ Kristi ṣe. The Ó atonement. parí ẹ̀. he finished Ẹ̀bọ kan ṣoṣo nìyẹn ó parí ẹ̀. only sacrifice. Jẹ́ kí n sọ fún ọ, ètò ayé Ọlọ́run ti parí ẹ̀ o. God has finished with the plan of Kí ni mo sọ?
Ọlọ́run ti parí Finish ẹ̀ it. so tó bá kàtẹ́ ń tẹ̀síwájú pé a máa nà ní ọlọ́ bí rúùtù ni As bí we are rúùtù going ni along the bó ti ń journey, lọ báyìí bó ti ń lọ báyìí one after the other. Ọlọ́run ń fi lé God lọ́wọ́. was giving her as she was going. Ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. See, confess God's words and claim his good promises. Ká máa jẹ́wọ́ iṣẹ́ rere Ọlọ́run àti àwọn ìlérí rere rẹ̀. Ẹnu ẹ lọ fi máa mú bá ẹnìkan sọ̀rọ̀. I was discussing with somebody recently. Mo ní dáàdì mi mo nígbà tí mo wà ní primary wọ́n kọ́ wa ní kinní kan. I said when I was in primary school, we were taught something. Wọ́n ní kòkó wọ́n ní igi owó ni. They said cocoa tree is a Àgbẹ̀dẹ̀ ni dájú mi. And my father. Mo kéré gan. Tí mo bá ti dóko kò sọ́jọ́ tí mo dóko tí mo rí kí kòkó sowó rí. Anytime I get to the farm, Kò sí náírà bẹ́ẹ̀. see naira on his body. Ọjọ́ kan mo wá dáàdì mi kí ló ṣẹlẹ̀. I now ask my father. Ìwọ náà máa sọ pé igi owó lélẹ̀ ká tọ́jú ẹ̀. They do say that this is Kò sówó. money. Ó ní eléyìí tó so yìí ń kọ́. And Mo he ní said, nǹkan tá a what máa about mú this lówó àbẹ́tòrò a máa mú. Because we do leak. Mo ní kò sówó. Ó ní tí n bá ti farabalẹ̀. He said, Ó là máa process yẹ. we will process it. Tá a bá ti process kòkó yẹ After the ó là á di owó. process, then it become money. Gbàtẹ́mi náà wá ń dàgbà díẹ̀ While wá rí mọ̀ pé growing wọ́n ṣe up, process yẹ then òun gan ni gbogbo wa ń jẹ I understand. àsowó ni lóòótọ́ Not know his bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run So also the word of God. tó bá ti sọ jáde báyìí Once is spoken, ìwọ náà fà á mọ́ra you draw it to your wà wá bẹ̀rẹ̀ sí ní process yẹ Then you continue processing. wà á máa process it by confessing it Nípa ìjẹ́wọ́ wa, wà á máa jẹ́wọ́ ẹ̀. you confess it. Ó tilẹ̀ jẹ́ pé ó lè máa ṣe lò àǹkan tó yí ọ̀ká ó ṣe lòdì sí ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n ìwọ tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn láti bá a ṣe kéne máa jẹ́wọ́ ẹ̀. You continue to confess that word. Tó o bá ti ń jẹ́wọ́ ẹ̀ Processing. tó o bá ti ń jẹ́wọ́ ẹ̀. As you continue to Wà á confess, mọ̀ pé díẹ̀ you just discover ipò yà máa ṣe kéne Little by little, a máa yí your padà status will be changing. kòkó a máa padà dà tó tó wà ní tútù lọ́jọ́ sí á ti gbégbẹ́. that tree will be changing. Ìgbà tó bá fi máa gbé lọ sí store tó bá fi máa gbé padà dé owó tó máa kó dé. Store and return home. Ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. O to God unchanging hand. Ká di ọwọ́ Ọlọ́run tí Ọwọ́ kò tí yí kì padà. í yí padà yẹ. Ọwọ́ tí kò yí padà. ọwọ́ atanátàsé yẹ. That hand Dì í that mú o. never change. Ẹ̀kẹ́ hallelujah. Mo ti sọ fún wa. I've told us. Jábẹ́sì àbíló lórí burúkú. Jabez was born Ó unfortunately. wo títí ó wá lọ síwájú Ọlọ́run ó lọ And he takú went tí to mọ́ the presence Ọlọ́run. of God. Ó di ọwọ́ yẹn mú. I hold on to that hand. Kí ló padà wá dà? Ó wá di ọlọ́lá. He become rich. Anna Anna, kò bímọ. barren. Orogún ẹ̀ máa ń fi ṣe yẹ̀yẹ́. And he's Tọ́ba ti ń dunnú òun á máa sun ẹkún. will be making just Ó wá wò pé ìgbà mélòó ni mo fẹ́ sun ẹkún yìí dá. and just think Ọjọ́ kan ló within her, lọ sí sílò. how long will I Ó continue pa this oúnjẹ way? tì. One day Ó lọ síwájú bàbá. Ó lọ di ọwọ́ Ọlọ́run mú. Nígbà tó fi máa ti bẹ̀ by jáde. the time she Kí ló dà? Ó di become a joyful woman. Di ọwọ́ Ọlọ́run mú. Di ọwọ́ Ọlọ́run. ìrètí rẹ̀ lé ọ̀run bí ọwọ́ Ọlọ́run mú. Let's rise up on our feet. We've been sitting down for a long time. Amen. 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 Ìwọ náà Ọlọ́run ràn mí lọ́wọ́. Pray that God come and help me. Root orí kẹta 18 ni mo fi ń gbàdúrà yìí. That is Root 3:18. That is where I will start. Jẹ́ kára mi balẹ̀. Help me to be Torí ìwọ humble. Jésù ò ní dúró. Because you, Jesus, you will not Kò sì stop ní sinmi. and you will not Títí rest wàá fi ṣe gbogbo ohun tó sọ nípa. until you fulfill all you promise me. Let's pray for ourselves Ìmú kókó àdúrà mẹ́rin jáde Just nínú àwọn for prayer tí point. alàgbà bá wa sọ. from what the preacher have said. Róòmù orí kẹjọ Romans chapter 8, ẹsẹ̀ ìkejì. verse 2. Róòmù orí kẹjọ Romans 8, 2. ẹsẹ̀ ìkejì lé ní ọgbọ̀n.
verse 32 rather. ẹsẹ̀ kejìléníọgbọ̀n. Romans ẹni tí kò dá ọmọ 8:32. tìkára rẹ̀ sí bẹ́ẹ̀ni ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa yóò àti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́. omi lójú Look up oore here. wo ló ga jù lọ́run lábẹ́ ọ̀run tí Ọlọ́run lè ṣe ọmọ ènìyàn. What is the greatest good thing that God can do unto ló man? máa dáhùn o torí àti ṣẹ̀kọ́ fún wa èmi kàn fi ẹsẹ̀ yẹn fẹ́ túmọ̀ ẹ̀kọ́ bàbá. I only want to oore wo use ló that ga jù verse. lábẹ́ ọ̀run tọ́lọ́run lè ṣe ọmọ ènìyàn. What is the greatest thing that God can do to man? ó yá mi ò gbọ́ bàbá ní ìyè àìnípẹ̀kun The man kí ni said, bàbá pé o life eternal, kí ni bàbá pé o life eternal. bíbélì tún wá sùn lóde mi ìgbàlà ọkàn èèyàn ní kí ni o. And Bible use it in another language. The salvation of man ó is ló riches. Jésù tọrẹ He gave us Jesus. ó ní kí ló wá tún kù lábẹ́ ọ̀run tí ó fi What fún wa. else will he not give us with it? Jésù tán fi tọrẹ yẹn Jesus that was given unto tí us, àwa náà ń gbà á that we accept. pé Jésù ó tó fún mi That Jesus, you are sufficient for me. ẹ̀jẹ̀ rẹ ló wọ ẹ̀ṣẹ̀ mi Your blood wash away my sin. ìwọ ló pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ You clean up my sin. ìwọ ló fún mi ní ìyè You ànípẹ̀kun gave me eternal life. tẹ̀rí ẹ̀ bá kó wí bẹ́ẹ̀ ìwọ ló fún mi ní ìyè ànípẹ̀kun. Let's bow down and confess Ìwọ ló it gbé that ẹ̀ṣẹ̀ you are kúrò the one lórí who orúkọ gave mi. me eternal life. You take away Ìwọ ló sin sọ of mí my di name. àjùmọ̀jogún oore ọ̀fẹ́ ìyè. I became co-inheritor Ohun tó ga jù of lábẹ́ life ló fi ta mí eternal. lọ́rẹ. You've given me the greatest thing under heaven. ohun tó ga jù lábẹ́ ọ̀run ló fi fún mi. The greatest thing under heaven have ohun been tó given ní unto tó me. ga jù ló ní kí n gbà. The greatest thing you have, you've given it to me. mo Pray. dúpẹ́ pé ọmọ Ọlọ́run ni mo ń jẹ́ ní ìsinsìnyí. I thank God that I'm a child of God even ẹ̀jẹ̀ rẹ ló now. fi wọ ẹ̀ṣẹ̀ mi Your nù. blood has been used to wash away ó my ti sọ mí sin. dọmọ rẹ. I become your ó sọ son. mí dára ní Ọlọ́run. Became your household. ọmọ Ọlọ́run ni mí ní ìsinsìnyí. I'm a child of God mo now. dúpẹ́ lọ́wọ́ rẹ o. Lord, I thank you. ẹ̀ṣẹ̀ ò lè jọba lórí ayé mi Sin mọ́ cannot o. rule over my èṣù life. ò lè jẹ gàba lórí ayé Satan mi mọ́ cannot o. dominate my life. Name our Lord, we pray. apá kejì ẹsẹ̀ yẹn Part 2 of that verse. a máa ń sọ lẹ́nu o We ṣùgbọ́n mo fẹ́ do kó say gbogbo ọkàn rẹ bọ́lọ̀ ń sọ. But I want you to speak it kò out fún now gbókù with lábẹ́ your òun whole tọ́lọ́run lè fi heart. ta mí lọ́rẹ. That God will give me gbogbo ohun tó máa ràn mí everything, lọ́wọ́ nínú ìrìn àjò dọ́run. everything that will help me along lẹ́yìn this Jésù journey. kò fún mi gbogbo ẹ̀ ló máa fi lé mi Besides lọ́wọ́. Jesus that you've given unto me, àdúrà you pẹ̀lú will kí mi ò give ní me dá- mi ò ní all. ráre lábẹ́ ọ̀run. I will not lie. mi ò ní ráre lábẹ́ I ọ̀run. will not o ti lie. fi Jésù ta mí You've lọ́rẹ. given me mi ò Jesus. dẹ̀ ní ráre. Therefore, I will not gbogbo lack ohun tó máa jẹ́ kí anything. ìrìn àjò yìí dáa. All that will make this journey Jésù comfortable. tí mo gbà. ní agbára. In Jesus' name, our Jẹ́ ká Lord, we mẹ́yìn pray. kanlẹ̀ dáadáa. Shout amen. ó kù méjì tá a fi jẹ́wọ́. Go to ìwé onídàájọ́ the book of Judges. ni mo ti mú bí bàbá ṣe ń sọ̀rọ̀ ló ń bà mí. As the onídàájọ́ preacher was orí preaching, kẹtàlá mo Judges fẹ́ lọ 13. sọ́dọ̀ wọ́n fi ṣorin entertainment fún wa ní primary school aya Manuel àti Manuel ẹbẹ̀ ní 22 Manoah and his wife. Manoa sì wí fún aya rẹ̀ pé bẹ́ẹ̀ ni kíkúlẹ̀ àwọ̀ òkú yìí nítorí tí àwa ti rí Ọlọ́run. hallelujah kí n gbọ́ lẹ́nu ẹ̀ dáadáa Shout hallelujah. kí ni ìyàwó ẹ̀ wá wí tí ìyàwó ẹ̀ Aya yẹn rẹ̀ ti sì fẹ́ wí lò fún un pé bẹ́ẹ̀ ni ìbá ṣe pé ó wu Olúwa láti pa wá òun kì bá ti gba ẹbọ sísun àti ẹbọ ohun jíjẹ lé ọwọ́ wa bẹ́ẹ̀ ni òun kì bá ti fi gbogbo nǹkan wọ̀nyí hàn wá. nǹkan méjì lọmọbìnrin yẹn gbẹ́kẹ̀lé That woman trusted in 2 things tó mú ìbẹ̀rù kú lọ that take away the fear of death. Manuel ìbá kó bá gbogbo ìdílé yẹn Manoah would have Pẹ̀lú implicated èdè all the family because of Èdè the kí ni mo contrary pè? Èdè language she èṣù. used. obìnrin dá o Women are good téèyàn bá níyàwó when you have wife tí o gbé sábẹ́ bíbélì that is under the control tó of the kó wá Bible síwájú Olúwa that usually come to the wọ́n presence máa ń of wúlò God. lọ́pọ̀ ìgbà They are often useful. jẹ́ ká mọ bíbélì o Let them know the tó Bible. o bá bójútó ìyàwó ẹ nínú bíbélì o If you don't bójútó take care of your wife in the Bible, you are not taking care of her. If it's only fashion, he will send you packing before you know it. bẹ́ẹ̀ bójútó nínú bíbélì Take care of tó her in bá the ti Bible. bójútó tí bíbélì bá ti ráàyè If the Bible have chance. àwọn ọjọ́ tójú ẹ̀ máa ọmọ kójú ọkùnrin máa ń ránkó You know, men do
confused at times. ọmọ ni wọ́n wá ń bì. They were looking for child òyìn here. náà dẹ́ mọ̀. We all know it. obìnrin lọ́lọ́run kọ́kọ́ bá sọ̀rọ̀. The angel spoke to the woman ìgbà first. tí ọkùnrin dé ó ní áńgẹ́lì tí bá ń sọ̀rọ̀. And by the time the man will come, he said the angel has spoken unto him. áńgẹ́lì tó bóbìnrin sọ̀rọ̀ mo fẹ́ gbọ́. And the man said, the angel that spoke to my wife, I want to know. àmà àfihàn gbé yín lọ sígbó ṣé ò lọ́lọ́run tó lè bá ọ sọ̀rọ̀ ni. Don't you have God that can speak to tó bá ti you? jẹ́ ìwọ ni sọ̀rọ̀. If it's you, God, speak to me. Can't God talk to you? a ní kó kẹ́rù rẹ pé ṣe ló máa kú tó bá ti lọ Àkúrẹ́ lọ And they said, rajà. if you go to Akure, you will Ọlọ́run ṣé màá kú die. sọ̀nà Àkúrẹ́. Lord, will I die if I go to a máa Akure? dẹ́rù yẹ̀yẹ́ bá wọlé. They will just be giving you wrong vision and you'll be running scatter. Manuel said, if you are the God, speak to me. And God appeared unto him in a nutshell. Ọlọ́run gba ẹbọ lọ́wọ́ wa. And the woman said, the woman accepted the ẹbọ sacrifice. yẹ gòkè lọ. And the sacrifice ascended to heaven. ọ̀rọ̀ gbogbo tọ́lọ́run sọ yìí. All what God has spoken. ikú ló ń kàn. You see, the next thing is death now, Abi. béèrè mi lọ́wọ́ ẹ nìyẹn. My ṣé gbogbo question. tọ́lọ́run bá ọ sọ All God has spoken to kò you. dẹ̀ ní iṣẹ́ títí òfin máa kú. And do you think they will not come to pass till you die? You are the one that will answer lójú the ayé question. rẹ. Even in your ó lifetime, dẹ̀ máa pátápátá kankan ò ní iṣẹ́ nínú you rẹ̀. mean you will die, none of them will wá be láti fulfilled. kó wá sọ pé ṣe ló máa kú kọ́dún yìí tó parí. And you now dream Máa kú somebody is lóòótọ́. telling you you will die before the end of Ew. the year. With all the promises of wọ́n yọ God ọ̀dà for sí your ọ life. lójú àlá pé ò ní jẹ́sẹ́ ọwọ́ rẹ tí ó Somebody jẹ́ ní draws jẹ́sẹ́ ọwọ́ rẹ ní sword and you tòótọ́. are afraid. ẹ gbé èdè tọmọbìnrin yẹn lónìí. Don't you hear the language of that ó jèrè woman? ọkàn mi ní tèmi o. He win my soul. mo ní ìkẹ́ tí mo fi máa ń gbàdúrà àwọn nǹkan tó máa ń jẹ́ kí n gbàdúrà lórí yẹn. Those are one of things that torí make you to ẹbọ pray. rẹ Because ẹbọ of the sacrifice, Jésù the sacrifice of Christ, àtòrí ọ̀rọ̀ tó sọ and for your ẹ̀rọ word. ohun tó sọ máa ṣẹ. What you've spoken of. ikú kọ́ ló ń kàn sọ bẹ́ẹ̀ ikú kọ́ ló ń Death is kàn not the next thing. ikú kọ́ ló ń kàn lórí Death ọ̀rọ̀ is mi not the next thing for kì í ṣe ikú me. ló ń kàn lórí ọ̀rọ̀ mi. Death is not the next thing for ẹbọ me. Jésù tó fún mi nà The ọ́. sacrifice of Christ is Ó sufficient. Jésù tó fún mi. Ó ti ṣe àṣepé mi o. Ikú kọ́ ló ń kàn. Death is not the next Ikú kọ́ ló ń thing. kàn bàbá. Death is not the next Ikú thing. kọ́ ló ń kàn bàbá. Death is not the next Ikú kọ́ thing. ló ń kàn bàbá. Ohun tó sọ ló máa ṣe. What you promise Nítorí ẹbọ Jésù ẹbọ olóòórùn the dédùn sacrifice of God tó dórí ìtẹ́lókè ikú kọ́ that ló ń kàn. reach heaven. Ló wà wá ní agbàdúrà. In Jesus' name, our Lord, we pray. Lórí ohun tọ́lọ́run sọ On what God has spoken, kí n tó parí ẹbọ Jésù yẹn wọ́n máa parí ẹ̀ sí o. I will end it in the sacrifice of Christ. Torí ó máa bí bọ̀dá mi kan ló sọ nígbà mo ń béèrè lọ́wọ́ rẹ̀ mi ò ní sọ jìnnà. One of my brothers Mo ní kí said ló when I tiẹ̀ was ṣe yín gan asking you, bọ̀dá? I said, what is your problem exactly? Ó lóun fẹ́ gbẹ̀yìn ó ní ìyàwó òun ló fẹ́ jẹ́ kóun gbẹ̀yìn. He said, I'm being drawn back even by my Ìyẹn ni pé wife. ó ń wo àwọn tán jọ bí wọn. He was Ó looking ń at wo his àwọn ẹgbẹ́ age wọn tán jọ mate, graduate. his colleagues Ǹjẹ́ mi ò that tí they ì gbèyìn lọ graduate báyìí? together. Eventually Am I not ìgbésẹ̀ being tó gbé drawn yẹn back? ṣe ló dákún wàhálà rẹ̀. Eventually, the step he Kí mo ló took ṣe? add to the problem. Èèó mi ò ní fọwọ́ ara mi kó bára mi lórúkọ I will not Jésù implicate Olúwa. myself. Wò mí lójú. Look at me here. Manuel là ń sọ yìí. We are talking of Manoah here. Lójú àwọn ẹgbẹ́ wọn tán jọ márì nígbà kan. In their colleague that they married together at the same Manoah ti time. gbẹ̀yìn. It's as if Àbí Manoah kò tí ì is delayed. Wọ́n kọ́ wa àwọn àkànṣe ọmọ. Special child. Ọmọ tí ọmọ ọ̀kan ṣoṣo àràbà. Tí mu gbó A kìkìkì. peculiar child. Ó ń kú lọ báyìí. Ó ń ṣe ìfẹ́ Ọlọ́run. He was dying and continuing with the will of God. Forget bóyá obìnrin kan fọwọ́ rá lórí tán fi fárí ẹ̀ Forget forget. about the issue of maybe a woman, Wọ́n ń yọjú ẹ̀ báyìí. you know, Samson wà pa. his eyes was removed even till death. Olúwa lẹ́ẹ̀kan He yìí said, péré. God, just once. Ohun tí mo wá ṣe láyé jẹ́ kí n ṣe. The purpose of my coming to this world, let me do it. Ó tó wá ṣe láyé. There is a purpose for his coming to this Ó world. ní lẹ́ẹ̀kan yìí sí He said, Olúwa. Lord, this once, Wọ́n ní òkú tó Fílísítìnì tó pa lọ́jọ́ tí those ó he kú killed ó pọ̀ ju pé during ilé tó his sínú ayé rẹ̀. death, they are more than what he has done Lọ́wọ́ during his ebèrè olùkọ́ life. wà nínú ìwé ìrántí. His name A was in the book successful of remembrance. minister. Ìránṣẹ́ Ọlọ́run tó Ó mú ṣàṣeyọrí. ìtẹ́ Ọlọ́run ṣe lórí ayé rẹ̀. Fulfill the plan of God for his life to the Ó lè ní letter. kó bímọ òun yẹn wàhálà tiẹ̀ ni. You may say, though he doesn't have child, that's your own Wàhálà tiẹ̀ ni. cup of tea.
kì í ṣe ọmọ ló wá bí láyé. He was not sent to this tó wá ṣe láyé ló ṣe world. yẹn. The purpose of God for his life is fulfilling. tó wá ṣe láyé màá ṣe. The purpose of God for my life sọ will be bẹ́ẹ̀ tí mo fulfilled. wá ṣe láyé màá ṣe. The purpose of God for my tí mo wá life ṣe ó will be yàtọ̀ fulfilled. pété kẹ́hìndé. What I've come to this world to do is different from another ohun tí mo person. wá ṣe láyé wà á jẹ́ kó ṣe. The plan of your plan for my life will be fulfilled. The purpose of my coming to this world will come to pass. None will be moved. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Bíbélì a máa wú ọkàn The sókè. purpose of your coming to this world, you see that Báwọn will ìlànà just ẹ̀rí be inspiring, ó kàn lè dédé inspiring rí pé you. kíní kan ń fún ẹ ní bọ́dì. You may discover that something is giving you body. I've said it here. Nígbà tí mi ò tí ì fẹ́ yàwó. When I Tí was, gbogbo àwọn I'm yet gbàdúrà a ìpín bachelor. fẹ́ lọ́kọ ìyàwó mi ò gbàdúrà fún fẹ́ lọ́kọ. When all those sisters were praying for ṣàánú wife, mi. but my wife was not praying. Kí ni mo ló ń ṣe? She was only pitying for me, ẹnìkan ló máa or for the fẹ́ person that will marry this young pé mo man. sọ́ọ̀rì fóbìnrin tó That máa I'm sorry for such woman. iṣẹ́ ìránṣẹ́ ohun tó dẹ̀ wá ṣe láyé ni. And that was our responsibility. Nǹkan tọ́lọ́run ní kó wá ṣe láyé ni pé wá tọ́jú mi. Just to take care of me. Ohun tó ń ronú obìnrin tó máa ṣe yẹn òun gan ló máa ṣe. What she was thinking about, that is his own responsibility to do. Or our own responsibility rather. Nígbà tí a wà lọ́mọdé. While we were still young. A máa ń gba tract yẹn a máa dé ọ̀fẹ́. We do receive tract from above. I mean from foreign àwọn countries. kan ló ń ná owó wọn sí kìíní. I was concerned that some people are spending their money on this thing and they said it's free. àwọn kan ló gbé ayé wọn kalẹ̀. Some people willfully surrender their life, Ọlọ́run fẹ́ kí n gbé ayé tèmi kalẹ̀. not knowing that God Bó ṣe want máa me rí to do such Dédé thing. máa rí pé You just discover that ó lè something ṣe nù jọ. is heavy in your mind. Maybe something so heavy. You are concerned about a particular thing. Ọlọ́run fẹ́ lù ẹ́ ń bẹ̀ ni o. God want to use you there. Ọlọ́run fẹ́ lù ẹ́ ń bẹ̀ ni o. God want to use you there. Èkó tí irú mi lọ́kàn sókè báyìí láwọn kan tí mo ti ń sọ fọlọ́run pé Something is still kì í ṣe there. kú ló ń kàn. That's Ara why I ẹni mo ti said sunkún jáde death nínú Catholic. is not the next About 2 thing. weeks ago. Jẹ́wọ̀n pé bẹ́ẹ̀ ni mo ti jáde. You know, I came out of Catholic Mo ti Church. gbàdúrà lórí lóru èrí. I prayed on it even today. Wọ́n ṣẹ̀kọ́ nínú ṣọ́ọ̀ṣì báyìí. Lọ sí ọmọ Catholic sẹ̀ níbi tí mo ti dàgbà. Where I grew Láàárọ̀ up ìbọn ṣe ń in ṣe. Catholic, Ọkàn as mi you said. fúláṣì gàràràràrà. Ọlọ́run tí ẹnẹ́kẹ́nẹ́ kan fún mi nínú páàkì. God has something for me in that church, and I will do it. Yàtí gbòòrò. Apart from their shrine. Ohun tó wá ṣe láyé. There is a purpose for God bringing you to this world. Ẹyọ kan ò ní yẹ̀ níbẹ̀ sọ bẹ́ẹ̀ None lórúkọ of them Olúwa. will miss in the name of Jesus. Kì í ṣe kú ló ń kàn o. Death is not the next day. It's not the next day. Ràn mí lọ́wọ́ kí n múra sí i. Help me, Tó O bá ti ń Lord. wá sí ọkàn mi kí mi máa As ju ara the mi is sílẹ̀ coming to fún my mind, kí mi máa múra help sí me i. to surrender my life, to surrender myself, and to do it. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Ó Jesus' pọ̀ mo lè name, máa sọ we ẹlòmíín pray. wà tó jẹ́ pé There are some wọ́n gbé people- kalẹ̀ kó wá tọ́jú minister of God. Somebody Ẹlòmíín wà was ó set kò up fún just tí to Ọlọ́run take lè care lò ẹ́ of the fún. man of God. God can use you for anything. Ṣáàjúra ẹ lẹ̀. Just surrender yourself. Olúwa á ràn wá lọ́wọ́. May God help us. Finally bí Lákòótán. bàbá ṣe ń sẹ̀kọ́ ó ní ká máa ẹ̀kú Jésù ó ní ká máa sọ̀rọ̀ The nípa preacher ẹbọ Jésù. emphasized on the gbàgbé sacrifice ẹ̀yin of ọmọ Christ. Don't forget, children Mo of ti lọ God. kí lọ́jọ́ mẹ́ta péré yìí. That was what I preached for these 3 days. Inú Ọlọ́run yọ àbí inú Ọlọ́run inú Ọlọ́run sí ọ. God is at peace, or is God angry against Ẹ you? máa rántí pé Always ẹbọ remember, Jésù ti múnú rẹ yọ the ó jà. sacrifice of Christ Oh, bá mi jà, àbúrò bá ò jà. appease you. Eo. Therefore, you are not Ó fighting yọ ọwọ́ it. èṣù àbí àbọ̀wọ́ èṣù ló wà Remove the lórí. hand of Satan. Èṣù oráyè. Say there are Mo no sọ chance bẹ́ẹ̀ for èṣù Satan. oráyè lórí No ọ̀rọ̀ chance mẹ́ta. for Satan on my Èèyàn day. búburú ò lè dáyé mi rú mọ́. Evil people cannot Ọlọ́run touch my yọ́nú sí mi. life. God is pleased with So, me. ohun tó sọ yóò ṣẹ. What you said concerning me will come to pass. In Jesus' name, our Lord, we pray. Lórí ẹsẹ̀ On our feet, lánàá ẹ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. open your mouth and thank God. Àwí máa yẹun sọ bẹ́ẹ̀. Àsọ̀rọ̀ máa yẹ bó bá ti wí bẹ́ẹ̀ ló ń ṣe. àwí
fail. ìwọ ọlọ́run ò sì lè kú Olúwa ṣe o, Olúwa ṣe o, o jẹ́ olóòótọ́, Olúwa ṣe o. in Jesus name. Gbogbo rere tó o our ti Lord, ní we pray. ọkàn lónìí. All good things you Tó o have fi in mind ránṣẹ́ that make you to send ìgbàgbọ́ this ọ̀rọ̀ message, ìsàlàyé jáde the word kó of máa tẹ máwọn salvation, ọmọ rẹ lára. feel in your life, in your children's life in Jesus' name. Ẹ̀jẹ̀ Jésù yọwọ́ èṣù. The blood of Christ remove the hand of Satan. Ó yí ẹ̀yìn ọ̀tá padà. He turned the back of enemy. Tó bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé àwọn ogun ọ̀run àpáàdì kọ̀wé lé lórí débi. If there is anyone that Satan has written Ìka contrary Ọlọ́run ti things jáde against láàárọ̀ me, yìí. the hand of God has gone Gbogbo out. àkọlé ọ̀tá lórí ayé náà ó di pé parẹ́. Ní orúkọ Jésù di pé parẹ́. In the name of Jesus. Wọ́n tó yọ́nú. You God that you are Tó ń pleased. retí àtàwọn èèyàn máa tò sẹ́yìn. You are expecting when people will line up at the Gbogbo back àwọn of tó tò Christ. sẹ́yìn wọ Jésù All those who lónìí. are following Christ Tá ń today, darapọ̀ mọ́ wa láti sọ pé ẹ̀jẹ̀ identifying with Jésù you tó. to proclaim the blood of Jesus, that the death of Bí Christ is wọ́n ṣe sufficient. ń wí bẹ́ẹ̀ nú ọkàn wọn. As they are saying Bí that wọ́n fẹnu ń today jẹ́wọ́. and confessing Pé kú Jésù tó. that the death is Ẹ̀jẹ̀ sufficient. Jésù wú ẹ̀ṣẹ̀ mi The nù. blood has washed away our sins. Láàárọ̀ yìí. This morning, Ẹ máa bá ìyọ́nú Ọlọ́run pàdé. the favor of God Ní belongs to orúkọ us. Jésù ẹ bá ìyọ́nú Ọlọ́run pàdé. After all, Inú iṣẹ́ ìràpadà lẹ́ẹ̀fìlera pípé sí. in the work of redemption, the Nípa healing is ìdàrẹ́ there. la mú alárada. Through your Gbogbo chastisement, orísun you àrùn are healed. òjòjò. Every source of Bí mo ṣe ń sicknesses and sọ̀rọ̀ diseases, as yìí I'm ní speaking orúkọ now, Jésù kó bẹ̀ dànù. Tí gbòǹgbò bá gbẹ igi awọ́wé. if the root should be dry, Awọ́wé the tree will dry gbogbo up. àrùn kárùn. Every Nínú ayé root of ẹnikẹ́ni sickness lórúkọ in Jésù kó anybody's bẹ̀ dànù. life, Kí lè ra yín sọjú? health Kí be lè ra yín revived. sọjú? Your health be Kí lè revived. ra yín sọjú? Your health be revived. Ẹ̀mí mi máa bá yín kọ́ wọlé. If you are accompanying Ẹ us, máa kó bá yín kọ́ wọlé. let the Holy Spirit accompany us. Orí ọ̀fẹ́ tí èèyàn fi ń dúró ní ọjọ́ tó le. The grace to stand in the Kó bá yín tough kọ́ wọlé time. ìrìn àjò. Ní ti ìwọ ẹlẹ́dàá, Of God, bí ọ̀tá robi kò kàn ọ́. if enemy is thinking of good, Bó you are ṣe not bàjẹ́ concerned. kò kàn If ọ́. they do the bad Àwọn thing, you èèyàn are rẹ̀ not wọ̀nyí ló concerned. ń wò. You are concerning about Bàbá these wa ló people. kọ́ wa. Ó ní à ń ṣe màálùú ní Ọlọ́run ń tọ́jú. Is God taking care of Ó oxen? ló sọ nítorí tiwa. He's saying this for our Gbogbo àwọn sake. màálùú tí ń pàkà wọ̀nyí. All these Ó ní oxen pa wọ́n that lẹ́nu are treading will not Ayọ̀ silence ní them. níyín lórí They will ìdè. not be afflicted upon the land. Ojú Ọlọ́run á máa bá a. The face of God will accompany us. Gbogbo ntọ́lọ̀ ń sọ yóò ṣẹ. All what God has professed concerning us will come to pass. Bóyá wọn á kú ikú kọ́ ló ń kàn ọ́. Those who are thinking of death, death is not the next thing. Torí Death ẹ is not bọ̀. the next Bí èdè thing. bàbá mi David. Like the language of David. Ó ní ìwọ bàbá Sọ́ọ̀lù tó bá ti jẹ́ pé Said Ọlọ́run you saw. ló tì ọ́ lù mí kó wá If dáyé God mi. is pushing you Ó ní kó against gba me, ẹbọ. let him be consoled. Gbogbo ogun tó bá dìde sí yín láàárọ̀ yìí. Any battle rising Kó against rántí us, ẹbọ Jésù kó let gbẹ̀yìn dà. it Kó rántí ẹbọ turn Jésù kó back. gbẹ̀yìn dà. Sacrifice of Christ and turn Ó ní back. tó bá ti jẹ́ ènìyàn ni If it's human, kó dẹ ẹni ìfibú. let them be rebuked Ètò Ọlọ́run yóò ṣẹ mọ́ yín. in our life. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Our Lord, we Àmì pray. mẹ́ta tó sanra. Owó ẹ̀ lókè. Olúwa ó ṣe o. Olúwa ó ṣe o. Olúwa ó ṣe o. Jésù. Wàá jókòó kó o tú ọpẹ́ ara lọ́wọ́ yín o a gbé orúkọ yín ga o ọkàn wa tó balẹ̀ torí pé ẹ̀yin ni Ọlọ́run wa a wí má yẹun a sọ̀rọ̀ má tà sí ohun tó sọ náà ló máa ṣe What you said you lórúkọ eat. Jésù Olúwa gba ọpẹ́ Father, wa accept our thanks. nínú ayọ̀ yìí This láti mú ọrẹ wa wá Brought our offering. lórúkọ Jésù Olúwa jẹ́ kó ṣe Father, let ìtẹ́wọ́gbà it be acceptable. lórúkọ Jésù Olúwa jẹ́ kó ṣe Father, let it be ìtẹ́wọ́gbà acceptable. gbogbo tí àwọn ènìyàn rẹ ti jẹ́wọ́ What they confess, wọ́n jẹ́wọ́ rẹ̀ nínú orin they confess it in the wọ́n song, jẹ́wọ́ rẹ̀ nínú àdúrà they confess it in the wọ́n prayer, jẹ́wọ́ rẹ̀ nínú they ọ̀rọ̀ confess it in the àwọn word. ìlérí rere rẹ fún ayé The ẹ̀dẹ̀ good promise kọ̀ọ̀kan for wa individual's life. bí a ti ń lọ lówùúrọ̀ We are yìí praying this morning lórúkọ Jésù kó máa wá sí ìmúṣẹ to be accomplished. ní orúkọ Jésù kó máa wá sí ìmúṣẹ
bẹ́ẹ̀ ni So kò shall rí it be. Jésù Kristi Christ. Olúwa wa. Amen. Ẹ̀kẹ́ hallelujah. Ìfẹ́ ti Ọlọ́run, Love of God. ìdàpọ̀ ti ẹ̀mí Fellowship mímọ́ of the Holy Spirit. kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa lọ, With us. kó wà pẹ̀lú ẹnì With kọ̀ọ̀kan every wa. one of us. Àwọn àlá rere wa bí a ti ń lọ yìí kó máa wá sí ìmúṣẹ. To pass as we are Àwọn going. ọ̀rọ̀ rere ìwọ ẹlẹ́dàá lórí ayé wa lórúkọ Jésù kó máa wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni kó rí. Káwọn ènìyàn máa kí wa kú oríire. Congratulating us. Máa bá wa yọ̀. Bẹ́ẹ̀ ni kó rí. Bẹ́ẹ̀ ni kó rí. Jésù Kristi Olúwa wa. Tó bá